Ekale Gbogbo Ile, Ekale o. Ẹ darapọ̀ mọ́ wa. A máa bọ́ sórí ètò láìpẹ́ yìí. A máa bẹ̀rẹ̀ ńsìn ní tó bá ṣe díẹ̀. Ó tọ́jọ́ mélòó kan. A máa sọ̀rọ̀ náà nínú. Wọ́n ní a ní sọ̀rọ̀ tán. Lágbára Ọlọ́run. Ó dẹ̀ máa ṣe é ṣe náà ni. So a máa bẹ̀rẹ̀ ńsìn ní ẹ má bínú. Tó bá ṣe díẹ̀. Ó tọ́jọ́ mélòó kan. A máa sọ̀rọ̀ náà nínú. Wọ́n ní a ní sọ̀rọ̀ tán. Lágbára Ọlọ́run. Díẹ̀. So jẹ́ kí n sáré ṣe mò ń ṣe àwọn kankan lọ́wọ́ ni ẹ má bínú o. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n sáré yẹ owó dáadáa kí mo ń ṣe àwọn àtúntò kan ni. So mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí mo ń wọ̀n kankan lọ́wọ́ ni ẹ má bínú o. Ẹ má bínú. Ẹ ṣáà bá wa. No, kò tán fi kọ́ yẹn. Ẹ má bínú. Okay. So a máa tó bẹ̀rẹ̀ náà. Ẹ ṣáà fún wa ní sùúrù díẹ̀. Àwọn kankan tá fẹ́ ṣe náà ni. Torí oríṣiríṣi ló wà tẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tiẹ̀ ṣe nǹkan kékeré mọ́. Ó ti kúrò díẹ̀. Gbogbo wa dẹ̀ ló ta bá. A dẹ̀ fẹ́ kí a sọ̀rọ̀ lórí ẹ̀. So láìpẹ́ yìí náà a ṣe gbogbo àwọn kìíní yẹn. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo wa. Inú wa dùn. A dúpẹ́ gan ni fún àdúró tí ẹ kò ní sí wa kò ní rẹ̀ wá. Àwa la máa wá ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí a wá wo bí a ṣe máa gbé ọ̀rọ̀ ìkàlẹ̀. Ẹ jẹ́ kí a wò. A máa bẹ̀rẹ̀ ètò yẹn ńsìn láìpẹ́. So ẹ máa rí ńsìn a máa lọ sí orí àwọn tó kù náà. Ẹ ṣeun. Ẹ kú sùúrù náà. Ẹ kú ọ̀rọ̀ ti ìlú wa yìí náà. A mọ̀ pé gbogbo nǹkan bó ṣe wà náà ló ṣe wà. So tó a ṣe báyìí. So ẹ jẹ́ kí a wá bẹ̀rẹ̀ ètò báyìí o. No. Ta ló ń pè mí? No. Decline. No. Mi lè gbé. Ẹ má bínú. Wọ́n pè mí lórí mi lè gbé ńsìn. So ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ètò wa. Torí orin kan ló ṣe pàtàkì tí mo fẹ́ kí a mú dání. So ẹ̀yin ẹ káàbọ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Ọdún Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Ọdún Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe níṣẹ́. Odùduwà ó dúró, àwọn tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe níṣẹ́. Odùduwà ó dúró, àwọn tẹ́kùn fìdí múlẹ̀.
bí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọkùnrin òjìrè bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni Olódùn tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹrú? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní di ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti odò láwọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn. Kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire adọ̀bálẹ̀ gbaraja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó mọ àrè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí ẹ gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀. Kí irú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣàngọ̀nà ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i. Wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró òmìnira adé. Ẹ káàbọ̀ gbogbo ilé, ẹ káàbọ̀. Ká tó tẹ̀síwájú lórí ètò wa ẹ mọ̀ bá ṣe máa ń ṣe. A máa ṣe ẹ ti mọ ohun tí a fẹ́ ṣe báyìí. Ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa.
Ekabo. Good afternoon and welcome to those of you who are watching us on Ududuwa on Citizen AY and Ayo Good Moon platforms and the various platforms we have. Good afternoon to you all. This program will be likely held in Yoruba, but we will endeavor to speak English where at all possible. Mo kí gbogbo lé o, mo kí gbogbo ọmọ Yorùbá, ní ilé ni olóko ni o, ní àjò ni o, ní gbèríko gbogbo wa, ẹ jọ̀ọ́ gbogbo wa, ẹ jẹ́ kí a fi etí sí ọ̀rọ̀ tí a máa gbé kalẹ̀ yóò ṣe pàtàkì gidi gan ni. Gbogbo wa ti gbọ́n tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá náà ni. Lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀, mo kí gbogbo wa ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú akitiyan lórí ọ̀rọ̀ ìjàngbara yìí. Gbogbo wa ló ta bá, gbogbo wa dẹ̀ ló kàn. Ó dẹ̀ ti yé wa ń sìn, ó ti yé gbogbo wa lápapọ̀ ń sìn pé ibi tọ́rọ̀ wà ń sìn yìí o, kò sí pé bóyá àní. Àmọ́ ká túbọ̀ wá tẹ̀síwájú lórí ìṣọ̀kan wa yìí náà ni. Torí wọ́n ní ó ń bọ̀ làwọn làádéèdè tó gbé ìwé wájú ẹ̀yìn àgbà. Gbogbo ohun tí a ti ń gbọ́n sìn oríṣiríṣi sì mo rò pé kò sí àríyànjiyàn pé àwọn Fúlàní wọ́n ti gbógun tiwa ní ilẹ̀ tiwa. Ẹ máa gbọ́ mi dáadáa o, wọ́n gbógun tiwa ní ilẹ̀ tiwa. Àwọn ò lọ gbógun bá wọn nílẹ̀ àwọn Haúsá nílẹ̀ Arẹwà o. Àwọn lọ́wọ́ gbógun tiwa nílẹ̀ tiwa. Ogun lọ́dẹ̀ gbé wá tiwa. Mo máa fi àwọn àwòrán kan hàn yín tó bá ṣe díẹ̀ tẹ́ máa rí fúnra yín. Àmọ́ a fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Ẹ̀yin obìnrin, mo kí yín o. Mo kí yín. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin àbúrò, ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ wò àǹtí, gbogbo yín, gbogbo obìnrin ilẹ̀ Yorùbá, ẹ wò, mo tẹríba fún yín. Ẹ̀yin bí ò sí ẹ̀yin, kò sí àwa ọkùnrin o. Ẹ jẹ́ á sọ, mo júbà fún yín torí ẹ̀yin lẹ gbé ilé ayé wa dúró. Tí ò bá sí ẹ̀yin obìnrin, kò sí àwa ọkùnrin. Torí náà a kí yín. Ó dẹ̀ dùn wá gbogbo ohun tí à ń gbọ́ tí àwọn Fúlàní ń ṣe sí yín, ó ń ká wa lára. Ẹ wò ó, láti bí ìjẹta mi ò lè sùn. Gbogbo ohun tí mò ń gbọ́, gbogbo ohun tí mò ń fojú rí. Kìdí ẹ ṣe mi nìkan, gbogbo wa náà ni. Ẹ rí i pé àwọn ọmọ Bálànà àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n fi fídíò hàn. Àwọn mass burial àwọn náà wọ́n wà ń bẹ̀ nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀. Gbogbo wọn náà jáde ta sọ̀rọ̀ pé nǹkan báyìí. Mo kàn ń gbogbo kíní lẹ́yìn. Àmọ́ ẹ jọ̀ọ́, a fẹ́ bi àwọn ìjọba wa, àwọn tí wọ́n pera wọn lólórí nílẹ̀ Yorùbá, ṣé wọn ò ka àwọn màmá wa kún ni? Kò yé mi o. Mo kàn ń béèrè ni. Ṣé wọn ò kà wá kún? Wọn ò ka àwọn màmá wa kún? Ṣé wọ́n gbàgbé pé láìsí màmá kò lè sí ọmọ? Ṣé wọ́n pé obìnrin ló máa ń gbé ìlú ró?
àbí wọ́n ti gbàgbé tí ò bá sóbìnrin kò lè sílùú. Ta ló fẹ́ gbé ọmọ fóṣù mẹ́sàn-án? Ṣáwa ọkùnrin la máa gbé? Mo kàn ń béèrè ni o. Ta ló fẹ́ gbé ọmọ fóṣù mẹ́sàn-án? Ṣé àwa ọkùnrin la máa gbé ọmọ fóṣù mẹ́sàn-án? La máa ṣe wàhálà ọmọ, la máa ṣe akitiyan pé báyìí la máa ṣe gbogbo jọ̀ọ́jọ̀ọ́ làálàá kòókò lórí ẹ̀ fóògùn oṣù mẹ́sàn-án. Bọ́bá rẹ̀ ṣe ń gbé kalẹ̀, ó tún máa dáná, ó tún máa ṣe tó tọkọ tọmọ gbogbo ẹ̀. Ẹ̀yin màmá wa, ẹ̀yin àbúrò ẹ̀kọ́, àbúrò ìyàwó, gbogbo yín lóbìnrin lápapọ̀, a kí yín. A dẹ̀ dúpẹ́ fún yín, ẹ̀yin màmá wa, a dúpẹ́. Tí ò bá sí ẹ̀yin, gbogbo wàhálà tẹ́ ti ń ṣe láti jọ́ yìí kò lè sáwà. Bí àwọn olórí ìlú wa ò bá sọ, àwa ń sọ o. A kí yín mà, ẹ̀yin màmá wa. Gbogbo ìyà tí àwọn amúnisìn, àwọn Fúlàní tó dẹ̀ fi ń jẹ wá yìí, lágbára Èdùmàrè á fún wa ní ọ̀nà. Á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe lápapọ̀ wa. À dúró, à ṣe tó yẹ ká ṣe, ká dá ìyà tó fi ń jẹ yẹn, à dá dúró láṣẹ Èdùmàrè. Torí àwa ń rí gbogbo ẹ o. Àwa ń rí àwọn tó wà nípò gíga, àwọn òṣèlú, àwọn ọba ní o. Wọ́n lè má sọ. Àwa ń rí, àwa dẹ̀ ń sọ pé àsìkò tó ta láti dáàbò bo àwọn màmá wa, àwọn ìyá wa, àwọn múndíá wa, gbogbo wọn. Aláti dáàbò bo wọn, iṣẹ́ wa ni. Kí ló dé tá wá kọ́ṣẹ́ wa? Ẹ̀yin àgbààgbà wa bàbá, ẹ̀yin àwọn bàbá wa, mo kí yín o. Mo kí ẹ̀yin bàbá wa. Mo kí ẹ̀yin náà. Ẹ̀jẹ̀ wo mo tún ṣí fìlà. Mo dẹ̀ wà lórí mo fẹ́ dọ̀bálẹ̀ mọ́, àmọ́ mọ̀ torí tẹ̀yìn mo kàn ṣáà ẹ má bínú. Mo kẹ́yìn náà, àmọ́ aláti sọ òótọ́ ọ̀rọ̀, aláti bára wa sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, a lè máa wò báyìí. Ṣé kò kan yín lóminú ni pé wọ́n ń bá àwọn màmá wa lò? Mo kàn ń béèrè ni o. Ṣé kò kan yín lóminú pé àwọn màmá ti wa, obìnrin wa, wọ́n ń bá wọn lò? Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbà bá a dá sí kinní yìí, báwo lẹ ṣe rí sí? Ṣé bá ṣe máa wò, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé? A dúpẹ́ pé àwọn ọmọ wa kan wọ́n dìde jáde, wọ́n sọ̀rọ̀. Àwọn mass bearers àwọn tó kù wọ́n jáde rí pé wọ́n gbìyànjú, wọ́n bọ́ síbẹ̀, wọ́n ń try láti wo ohun tó ń lọ. Ẹ̀yin àgbààgbà wa, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé? Àwọn ará bí yìí wọ́n ti fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tán. Kì wá ṣe ilẹ̀ nìkan ló fẹ́ gbà. Ẹ mọ̀ pé tó máa fẹ́ parí ìlú rú, ibi tó máa ti gbé ń bẹ̀rẹ̀ ni pé wọ́n máa lọ kọjú sí àwọn obìnrin wa. Wọ́n á máa ṣe wọ́n báṣabàṣa níwájú wa. Wọ́n á fi ìwọ̀sí, wọ́n fi lọ̀ wá pé ẹ̀bẹ̀ ṣe nǹkan tó tọ́ sí yín nìyẹn. Ẹ̀yin àgbààgbà, kì í ṣe èébú o. Ṣe mọ̀ pé lórí ètò wa àwọ̀ ṣe èébú, kì í bú yàn kankan. Àmọ́ aláti sọ òótọ́ ọ̀rọ̀. Tí ẹ bá fọwọ́ kan ọmọ obìnrin Haúsá Fúlàní kan ní àdúgbò yín, ẹ jọ̀ọ́ kí ló máa ń ṣẹlẹ̀ sí wọn? Kí ló máa ń ṣẹlẹ̀ sí àwọn tó ṣe kinní yẹn? Ṣé ló máa ní pé kán lọ wá jáde? Wọ́n máa ní kán lọ wá wọn jáde. Wọn ò dín dúró dọlọ́pàá, wọ́n á yanjú ẹ̀ fúnra wọn. Àbí mo purọ́? Tí n bá purọ́ ẹja mi, ẹ jọ̀ọ́ o. Tí n bá purọ́ ẹja mi, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, tí n bá purọ́ ẹja mi. Bí n bá purọ́ ẹja mi. Bí n bá purọ́ ẹja mi. Tí ẹ bá fọwọ́ kan obìnrin Fúlàní kan ṣoṣo ládùúgbò yín, ẹ ti kan ìdí ń yọ̀. Àtàdá ni o, àti gbogbo ẹ o, àti ìdí nìyẹn tẹ́ ò bá ṣọ́ra, wọ́n máa pa wọ́n láàrin oṣù kan. Àtijọba àtàwọn ẹbí gbogbo wọn máa pélé yín lórí. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ mọ̀ kí ni ìdí ẹ̀ tí ẹ pé à ń gbọ́ pé wọ́n ń bá àwọn màmá wa lò. Ẹ ti ń gbọ́, kì í ṣe ní ló ṣe bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́.
àwọn màmá wa wọ́n wà ní oko tiwọn ṣé wọ́n pọ̀ àwọn màmá wa àwọn bàbá kan sọ kí ni yẹn mo ṣe fídíò kan sórí àwòrán níjọ́sí tí àwọn bàbá kan sọ pé màmá ní oko tiwọn àwọn á ní oko ti àwọn Fúlàní á lọ bá wọn ní oko wọn á bá wọn lò ẹja rò ó tọ́ máa fẹ́ gbà lu ibi tó ti gbé bẹ̀rẹ̀ nìyẹn wọ́n fẹ́ pa wárun pátápátá ẹ wò ó kò sí àbò sínú kíní ìmọ̀ọ́sìn ẹ̀yin bàbá wa ẹ jọ̀ọ́ ẹ láti yára mọ́ṣẹ́ a fẹ́ gbọ́ ọ̀rọ̀ mọ́ ìṣe yín la fẹ́ rí a fẹ́ gbọ́ ọ̀rọ̀ mọ́ ìṣe yín àwọn arábí yìí wọ́n ti wọ́ wa ńlẹ̀ wọ́n ti wọ́ àwọn màmá wa ńlẹ̀ ìlú tí ò bá lóbìnrin ìlú yẹn ti parun abẹ́ ti gbàgbé ni ṣé ló yẹ ká máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ tọ́jú àwọn màmá wa àwọn tí ò bá sáwọn kò sáwà àwọn Fúlàní wọ́n fẹ́ wá ń gbógun tì wọ́n wá sínú ilé wa wọ́n wá sínú ọgbà wa wọ́n wá sínú oko wa wọ́n á bá àwọn màmá wa lò pẹ̀lú pa àwọn ọmọ wa àwọn ọmọ kéékèèké àwọn obìnrin àdèmàmà wò ẹ̀dẹ̀ pera yín lóṣèlú ẹ pera yín olórí kí ni ẹjọ́ ṣàlàyé fún wa kì í ṣe èbú à ń béèrè olórí kí ni àwọn ọ̀rọ̀ yìí ó le díẹ̀ àmọ́ kò ní ká má sọ̀hún aláti sọ adẹ̀sọ́ tọ̀wọ̀tọ̀wọ̀ náà ni o ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì tí mo fẹ́ mú wá jù wọn ni máa mẹ́nu bá ń sìn ẹ máa rí kankan lórí àwòrán obìnrin tó wà láàrin ẹ̀gbọ́n ẹ̀ ló mú Gbọ́láhàn Olúyẹmí ló mú wọ́n ń béèrè 10 million lánàá mo ṣe fídíò kan nínú fídíò yẹn mo fi àwòrán gómìnà Dàpọ̀ Abíọ́dún sórí ẹ̀ pé ẹ wá o gómìnà a mọ̀ pé ẹ sọ pé ẹ fẹ́ tún títì ṣe àti ìrábọ̀ ẹ o àmọ́ ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ fi ẹsẹ̀ gbẹ kan náà ká gbàgbé títì eléyìí sìn ẹ̀mí àwọn màmá wa àwọn ọmọ àwọn èèyàn wa ló ṣe pàtàkì ẹ wá o wọ́n ń béèrè 10 million fún àlùfáà tí wọ́n gbé lọ o ẹ̀jọ́ ǹjẹ́ kí lẹ rí ṣe sí o pim àti ìgbọ́ lẹ́nu gómìnà wa o pim báyìí àti ìgbọ́ àbí tẹ bá ti gbọ́ ẹ jẹ́ ká mọ̀ o ẹni tó bá ti gbọ́ látọ̀dọ̀ gómìnà lórí ọ̀rọ̀ yìí ẹ jọ̀ọ́ ẹ bá wa ẹ sọ fún wa káwa tán má dẹ̀ jẹ́ pé tán má ti sọ̀rọ̀ lórí ẹ̀ àgbà àmọ́ ẹ jẹ́ ká tiẹ̀ rí pé wọ́n sọ̀rọ̀ pé irú ìgbésẹ̀ wo náà fẹ́ gbé àwọn kan lè má mọ̀ gómìnà wa àmọ́ ẹ jẹ́ ká gbé àwòrán wọn jáde torí akímọ̀ àwọn kan lè má mọ̀ wọ́n ẹ mọ̀ sẹ́mọ̀ gbogbo ẹ mọ̀ ó ṣe àti yẹyin mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwọn kan lè má mọ̀ wọ́n àmọ́ tán bá mọ̀ wọ́n ẹ jẹ́ ká fi ojú wọn hàn ní ṣókí mò ń bọ̀ o ẹ má bínú o ó máa tó jáde sí mi ṣàfẹ́ wá jáde náà ni so ká lè rí kò ní sí àríyànjiyàn nú ẹ̀ so lánàá àwa gbé nǹkan kan wá sórí Odùduwà TV radio tá fi béèrè pé gómìnà o ǹjẹ́ ẹ jọ̀ọ́ bá wa dá sí kinní yìí o kí ni ẹ rí sí o wọ́n ń béèrè 10 million fún arákùnrin yìí àti ìgbọ́n kankan o di bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn ò tí ìgbọ́n kankan so gómìnà rèé ẹ jẹ́ n kọ́kọ́ fi gómìnà sáàrin kan máa pè so gómìnà lánàá a fi síbẹ̀ yẹn so àwa kọ àwọn ọ̀rọ̀ yẹn lẹ́ máa fi wá sọ ń sìn so lánàá gbogbo wa ti mọ̀ pé àwọn Fúlàní wọ́n fi tipátipá wọ́n fi bá àwọn ọmọ kéékèèké obìnrin méjì tó ń pè ní wúndíá ẹjọ́ tí mi bá pè dáadáa má bínú wọ́n fi tipátipá bá wọn lò wọ́n fi tipátipá wọ́n fi bá wọn lò kìdẹ̀ wá ṣe yẹn nìkan wọ́n wá tún bá àwọn màmá wa kan sùn wọ́n tún bá àwọn náà sùn àmọ́ wọ́n wá bá wọn sùn ní inú ilé ẹ̀sìn ṣé ẹ̀ ń gbọ́ mi o wọ́n bá wọn sùn ní inú ilé ẹ̀sìn
wọ́n wá gbé àlùfáà lọ pẹ̀lú àwọn kan wọ́n ń béèrè 10 million ẹjọ́ àti ìgbọ́n kankan lórí ẹ̀ o gómìnà lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká tún fi àwòrán wọn hàn gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ìgbọ́n kankan o àṣírí tí o àti ìgbọ́n kankan lọ́rọ̀ yìí o ẹ sọ pé ẹ̀yin ni gómìnà tẹ sọ pé ẹ máa ṣiṣẹ́ ẹ máa tọ́jú ìlú ẹ máa tọ́jú àwọn èèyàn ó ti wá délẹ̀ báyìí o àrọ́wọ́ yín o kì í ṣe bó o àrọ́wọ́ yín là ń sọ ẹ jẹ́ ká gbọ́n kankan lọ́dọ̀ yín kì í ṣe èbú iṣẹ́ yín nǹkan tó yẹ kẹ́ ṣe à ń rán yín létí pé kẹ́ ṣe ni ẹ̀tọ́ wa ni àwa ọmọ ìlú à ń bi yín pé ẹ̀tọ́ wa tí ó yẹ kí ẹ ṣe fún wa à ń bi yín lásìkò tá a wà lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí tí àwọn obìnrin wa tán wà ní ọwọ́ ewu kò sí ilé ẹ̀sìn tán lè lọ tí ìdábòbò wà kò sí mọ́ṣáláṣí tán lè lọ tí ìdábòbò wà kò sí ibikíbi tí àwọn èèyàn wa lè lọ tí ìdábòbò wà ẹjọ́ gómìnà à ń retí ìgbésẹ̀ tẹ́ máa gbé o ẹ̀dẹ̀ máa ṣàlàyé fún wa ẹ̀ẹ̀kan ní sọ́lá sọ̀hún afẹ́ fojú rí afẹ́ rí ní tó máa ṣẹlẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe máa bẹ̀ sí ní dáàbò bo àwọn èèyàn kì í ṣọ̀rọ̀ ẹnu mọ́ sí pé ẹ máa ṣe báyìí àpẹẹrẹ ìyẹn ló wá ta bá ẹni tí ó wà nú àwòrán arákùnrin tẹ̀wé nínú àwòrán ìyẹn ni kọmíṣánná ọlọ́pàá ọ̀gá ọlọ́pàá nílẹ̀ Ògùn State Lánrè Síkírù Bánkọ́lé ẹ káàbọ̀ ẹ ǹlẹ́sà ẹ kú iṣẹ́ o akíyín àwa ní ọ̀rọ̀ kan àbí méjì láti bá yín sọ̀sà ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú ẹ jọ̀ọ́ ẹ mú dókòó ẹ bá wa fetí sí ọ̀rọ̀ yìí náà. a fẹ́ bi yín ní nǹkan kan ṣe rí nínú àwòrán yìí lápá ọ̀tún tẹ bá ń wò bẹ́ẹ̀ bá ṣe ń wò mí lókè lórí ẹ jẹ́ kí n sì síwájú sí ó lè má ṣu mo fẹ́ ṣe dáadáa kó máa ẹ má bínú ń bọ̀ o mi ò fẹ́ fi mi ìrànwọ́ kí mo fi bò so mo fẹ́ mi sọ pé ó ṣò dáadáa kẹ máa òun rèé so ẹ má bínú so mo fẹ́ kẹ́ rí kí n tó tẹ̀síwájú ṣe rí àwòrán tẹ́ wà ń bẹ̀ yẹn nǹkan kan wà ń bẹ̀ tó ṣe pàtàkì ṣe rí ibi tí wọ́n ti gbé bá àwọn wúndíá méjèèjì àti màmá wa kan sùn a dúpẹ́ pé wọ́n fi wọ́n lẹ̀ o àmọ́ àwọn ti sáré lọ wọ́n láti kúrò mẹ́ àdé bá wọn ń wájú gbogbo àwọn èèyàn ẹ jọ̀ọ́ gómìnà àti kọmíṣánná ẹ jọ̀ọ́ kílẹ̀ tó bá yẹ pé ọmọ yín ni àbí ìyàwó yín ẹ fara yín sípò yẹn báwo lẹ ṣe máa kí ló ṣe máa rí lára yín ìbéèrè àkọ́kọ́ tá kọ́kọ́ ní fún yín nìyẹn tó bá jẹ́ pé ọmọ yín àbí ìyàwó yín àbí màmá yín báwo ló ṣe máa rí lára yín kí ló ṣe máa ṣe lára yín ṣára yín máa gbà á ẹ jẹ́ má bínú o àṣẹ lọ́rọ̀ bínú àmọ́ a fẹ́ wádìí bóyá kíní bóyá ó kàn yín lára àbí ó kàn yín lára torí àìgbọ́ ohùn yín lórí ọ̀rọ̀ yìí àti gómìnà o àti kọmíṣánná o kàyéfì ló jẹ́ fáwa o kàyéfì ló jẹ́ fáwa o àwọn obìnrin wa wọ́n ṣe pàtàkì mo dẹ̀ rò pé àsìkò wa tó ẹnikẹ́ni tó bá máa wà níjọba tó bá máa wà nípò àwọn obìnrin wa láti jẹ́ ẹni tí ó wà láàrin tó ṣe pàtàkì tí a gbé bí ẹni gbé ọmọ tuntun ká gbé wọn báyìí ṣe fẹ́ bẹ́ẹ̀ yẹn ṣó tẹ́ yín lọ́rùn ká gbé wọn báyìí ká gbé wọn ká kẹ́ wọn torí bí nǹkan ṣe ń lọ àwọn tí a pè ní òṣèlú àrí àpẹẹrẹ pé wọ́n ka àwọn màmá wa àwọn obìnrin wa kún o àrí o ṣé wọ́n pé àìmọye àwọn ọmọ Yorùbá làwọn Fúlàní ti bá sùn káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá tí àwo ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ à ń gbọ́ ń pa kan ní Kwara lánàá tí wọ́n sọ ìyẹn eléyìí tá a gbọ́ nìyẹn o àwọn eléyìí tá a wà á gbọ́ ń kọ́ ẹjọ́ mú kan ń béèrè gbogbo tí mo sọ yìí kì í ṣe rí pé mi ò kò sọ̀rọ̀ èébú nú ẹ̀ ó ti kọjá ọ̀rọ̀ pé à ń bú èèyàn kankan à ń ṣe ìwádìí
ara tí a ṣe ń sọ pé a fẹ́ gba òmìnira rèé o àwọn tó sọ fún wa pé ká láti wà nílùú kan náà tipátipá wọ́n wá ń fi tipátipá bá àwọn màmá wa lò àwọn ọmọ wa lò ẹ wò ẹ̀jẹ̀ ló wà nínú kinní a kì í mọ̀ commissioner ẹ lè má ti rí ẹ̀jẹ̀ ló wà nínú kinní ibi tí wọ́n ti gbé bá àwọn ọmọ wúndíá méjì tán bá wọn sùn ẹ̀jẹ̀ wọn nìyẹn o àdẹ̀mọ́ tó wà lára àwọn tí wọ́n bá wọn sùn ǹjẹ́ ẹ ti lọ wádìí orúkọ àwọn náà kan wá àti màmá náà kan lọ ṣe ètò ká tètè lọ ṣe àwọn nǹkan kan ní ilé ìwòsàn kan lè mọ̀ bóyá torí ẹ mọ̀ ara bíi gbogbo tí wọ́n ṣe wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ bí bá sùn yẹn kì í ṣe lásán mi ìmọ̀ tẹ́ bá mi bí a kò tí ì yé yín kì í ṣe lásán wọ́n ń ṣe torí nǹkan kan ó yẹ kẹ́ lọ wádìí àwọn àbí kílẹ̀ ni mo wí ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ o mo kàn ń béèrè kílẹ̀ rí sọ̀rọ̀ tí mo ń sọ yìí ṣó pọ̀ jù ẹ jọ̀ọ́ ṣó pọ̀ jù ẹ bá mi kọ ó kan tẹ́ bá rí sí tẹ́ bá sọ pé rárá pé ó pọ̀ jù ẹ bá mi tẹ méjì ẹ jọ̀ọ́ ká tó tẹ̀síwájú. I will come and speak to you guys in English later on, but I wanted to speak about this because this is about Yoruba people and I'm very passionate about it. It's about the rape. It's for Southerners. I will explain later on, but this is very, very important. And I want this message to go out. So please, I want people to talk. Just permit me. And I know some of my Southern, my Igbo brothers and my Middle Belt brothers understand me. Just let me do this and I will try and give you a brief synopsis afterwards. But I'll come back. Thank you very much and I appreciate you. We say free Nnamdi Kanu, we say free Oloye Sunday Igboho. We'll try and get some updates. But for now, let's just see what people are saying. So let me have a quick look. Ẹ jẹ́ kí sáré wo ohun tí àwọn èèyàn sọ. Mo ń bọ̀ o. Mo kàn fẹ́ wo ohun tí àwọn èèyàn sọ lórí nǹkan tí a gbé kalẹ̀ yìí. So, ó kan àti rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tí àwọn kan sọ lórí YouTube. Mo ń bọ̀ o. Àti àwọn kan ti tẹ ó kàn mo kàn fẹ́ sáré wo YouTube ká tó tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ káàbọ̀ mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Inú wa dùn bó ṣe darapọ̀ mọ́ wa. So, Mbo. Oh, no, yeah, I'll be here. Okay. So, now, okay, ẹ ṣeun. Now, ntí a fẹ́ wá ṣe sìn ni pé bá ṣe sọ sìn ẹ ṣínú wa dùn pé fọwọ́ sí pé n tá ń sọ yìí ó bá mu. Ó dẹ̀ dá bẹ́ẹ̀. Búyàn. Àwọn òun ṣe èbú lórí ètò tiwa, àwọn ò wá búyàn, a fẹ́ tún ìlú wa tò. Àwọn Fúlàní wọ́n ń fi tipátipá bá wa sùn. Àwọn màmá wa sùn, àwọn ọmọ wa sùn. Àbúrò ẹ̀gbọ́n àti gbogbo wọ́n bá wọn sùn. Wọ́n dẹ̀ fẹ́ ká wà nílùú kan náà. Ǹjẹ́ ẹ rí pé kò ṣeé ṣe? Ara tí a ṣe láti ara ń ta láti lòrè o pé a fẹ́ gba òmìnira fẹ́ àpé à ń lọ. Torí wọ́n fi tipátipá bá wa sùn. Wọ́n mú àwọn èèyàn wa láti ìlú míì wá sínú ọ̀dọ̀ wa láti wá ṣe wá ń jàǹbá láti wá pa àwọn èèyàn wa láti wá bá àwọn màmá wa àwọn ìyá wa àwọn àbúrò ẹ̀gbọ́n àǹtí sísí bá wọn lò tó sunwọ̀n èmi ò rò pé ó sunwọ̀n èmi ò rò pé ó sunwọ̀n rárá. Kọmíṣánná ṣe rí kíní aṣọ tó wà ń bí bàìsà kọmíṣánná à ń bèrè ṣé ẹ ti lọ wádìí ṣé ẹ ti lọ sí ilé ẹ̀sìn church yẹn kẹ́ lọ bèrè kẹ́ mú kíní ọ̀hún lẹ̀ torí evidence ni kíní yìí lójú tèmi àbí kílẹ̀ ní mo wí ẹ̀yin èèyàn kílẹ̀ ní mo wí torí evidence ni lójú tèmi o lójú tèmi evidence ni o ṣó sunwọ̀n èmi ò rò pé evidence ni lójú tèmi o èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù but mò ń bọ̀ o mo láti ṣe kankan ẹ má bínú abájọ tí mò ń wò mo kàn ń ṣe lókàn ń ṣe bákan mo ń bọ̀ o mo ti rí àwọn kankan tí mo fẹ́ ṣe náà ni mo ń bọ̀ fún mi ìṣẹ́jú kan so okay ẹ̀yin kọ́kọ́ ṣe báyìí náà so máa change àwọn kankan ni ẹ má bínú mo láti sáré ṣe àwọn kankan ni okay ń bọ̀ okay now ẹ má bínú okay now so ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ má bínú pé ẹ lè sọ̀rọ̀ látẹ̀kọ́ mo ṣẹ̀ṣẹ̀ rí ni so ẹ má bínú but mo ti rí pé ẹ lè sọ̀rọ̀ nsìn because mo ń ṣàkíyèsí so n tí à ń sọ nsìn ẹ jọ̀ọ́ kọmíṣánná
CP Láńre Síkírù Bánkọ́lé ó dà pé ẹ̀yin torí ó dà pé wọ́n fún yín ipò yẹn láìpẹ́ yìí mo ṣe wò ẹ jọ̀ọ́ ẹ bá wa wo kíní ọ̀hún evidence yẹn ẹ jọ̀ọ́ máa fẹ́ kẹ́ rán àwọn ara àwọn ọlọ́pàá yín ẹ rán wọn lọ síbẹ̀ kán kọ́kọ́ lọ mú kíní yẹn kán gbà dání kán fi sínú nylon evidence ni ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rápàrẹ̀ yẹn number 1 kejì kí wọ́n kọ́túnà fún kí wọ́n kọ́kọ́ má jẹ́ kéèyàn kọ́kọ́ wọ ibi ilé ìsìn yẹn mọ́ ẹ ya àwòrán ẹ gbé evidence gbogbo tẹ́ ẹ kẹ́ ẹ wádìí yẹn àwa máa retí press conference tẹ́ máa fún wa sà pẹ̀lú gómìnà lórí ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kí a wá play video yẹn torí a kì í mọ̀ ẹ lè má ti rí sà sọ̀rọ̀ mi yé yín ẹ lè má ti rí àmọ́ ẹ jẹ́ ká ṣe báyìí ẹ ṣeun ó yá. ọmọ bàbá mi bọ́lá ayédùkí wá jẹ ó pẹ̀lú àwọn tí wọ́n kidnap ló gbé lọ. kí ló rúkọ ẹ̀gbọ́n yìí yẹn. bọ́lá hàn olúyẹlé. èyí lọ ní kan wá fún yẹn kankan 10 million yẹn kankan kìíní ìṣẹ̀lẹ̀ ló ọkẹ gbogbo Yorùbá gbà yín ni ṣètìlí iṣẹ́ tá à ń ṣe báyìí gbogbo lé báyìí iṣẹ́ inú là ń ṣiṣẹ́ gbangba èní 3 oṣù kọkànlá èní ní Wednesday àbí èní Wednesday ìyàwó olùṣọ́rè ọ̀nà ti ẹ má sá ọ̀nà ti gbólùṣọ́ lọ kò ní pẹ́ ń sá ìyàwó olùṣọ́rè ọ̀nà ti gbólùṣọ́ lọ ṣe ń gbọ́ ògbólé èní 3 oṣù kọkànlá láwà yìí èní 3 èní Wednesday ó ṣẹlẹ̀ lẹ́nu so àárọ̀ lẹ́ni bá wọn sọ pa Yorùbá nation kí Yorùbá dá dúró. ìgbà tó bẹ̀rẹ̀ sáfíìsì. ẹ máa gbọ́ o kọmíṣánná ẹ máa gbọ́ o. àwọn akọ ẹ lọ́nà àwọn pípù yẹn dé wọ́n ní kí gbogbo àwọn pípù wo. àwọn Fúlàní yẹn. ṣẹ̀dẹ̀ rí dájú pé Fúlàní ni wọ́n. bẹ́ẹ̀ ni Fúlàní fóònù yìí ti lọ. Fúlàní ni gbogbo wọn so ibi tó ti ní kí gbogbo wa kúnlẹ̀ ibi tá a ti kúnlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń sáàsì gbogbo ara wa wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀ wá ní gbogbo ara. ṣé ń gbọ́ o. ta ló ní fóònù ṣé ń gbọ́ o. ta ló ní fóònù ní kò sí fún wọn wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè pé bolówó wà aláàlówó lọ́wọ́ wọ́n mú ọkọ mi kọ́ ìbẹ̀rẹ̀ sí ń gba létí nìyẹn. ṣé ń gbọ́. alọkọ yín yẹn. ìyẹn olùṣọ́ tó wà níbàyìí. pásítọ̀ ṣọ́ọ̀ṣì yìí. bẹ́ẹ̀ni wọ́n bẹ̀rẹ̀ sí ń ok ngbà tó ṣe gbé ṣe ìbóbìnrin ni ẹ̀yin náà kí ló wà fà á tí wọ́n gbé ẹ̀yin lọ. ibi tẹ́mi bẹ̀rẹ̀ sí pẹ̀lú ọmọ lèmi tí ń gbàdúrà kọ́lọ́run jọ kó dàbò rẹ̀ bò wá. ok kìyàn mélòó ni wọ́n bá sùn bíbà yìí. èèyàn 3. ṣé ṣé ń wọn gbọ́ bíbà o. tó ń bá wọn sùn. mo wà níbẹ̀. lójú yín. ṣé ẹ lè mú tuntun gẹ́gẹ́ bí ok kárí yín nìrí olùṣọ́. kọmíṣánná ṣe gbọ́n sìn wọ́n sọ pé èèyàn 3 lójú wọn kìdẹ́ ṣàwọn nìkan gbogbo àwọn tó wà ń bẹ̀ ẹ wo ọmọdé kọmíṣánná ọmọdé ló wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin yẹn bóyá ọmọ ẹ̀gan ni pàápàá kí lẹ rò pé kíní yẹn máa ṣe sọmọ yẹn láti rírun nǹkan bẹ́ẹ̀ yẹn kọmíṣánná mo kàn ń béèrè ni o kí lẹ rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé kí wọ́n bá èèyàn lò pẹ̀lú tipátipá ńwájú ẹ̀ kó bá àwọn múndíá méjì àti obìnrin ńwájú ẹ̀ kí lẹ rò pé ó máa ṣe sí ọpọlọ ọmọ náà a kàn ń béèrè ni o a fẹ́ mọ̀ n tó ń lọ ẹ jọ̀ọ́ a kàn ń béèrè ẹnikẹ́ni tó bá wùn kó ṣe ẹ jọ̀ọ́ ẹ láti wá wọn jáde kọmíṣánná iṣẹ́ yín nìyẹn àríkì yín náà pé ẹ ti wà nínú òpó yẹn iṣẹ́ ara ṣẹ́ yín ni evidence ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ pé ẹ lọ dáàbò bo evidence yẹn àkọ́kọ́ ibi tí wọ́n ti gbé ṣẹlẹ̀ yẹn ẹ lọ rí pé ibẹ̀ yẹn àwọn èèyàn ò lè wọlé jáde ńbẹ̀ yẹn gbogbo àwọn tó yẹ kán ti bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn pé kán pè wọ́n wá. ìkẹta àwọn obìnrin 3 yẹn ẹ jọ̀ọ́ lọ wá wọn kẹ́ fún wọn ní ìdáàbòbò tó dáa èmi ní hospital o gbogbo nǹkan báyẹn ló yẹ kẹ́ ṣe tẹ̀rí gbogbo irú wọ́n báyọ̀ ló ń wájú gbogbo àwọn èèyàn ẹ mọ̀ kó máa da ọpọlọ rúṣá ṣe mọ̀ ẹ jọ̀ọ́ o ẹ ti gbégbèsè yẹn ìyẹn bẹ́ẹ̀ gómìnà ọ̀rọ̀ dáàbòbò lù àwọn aráabí wọ́n ń gbé AK-47 wọ́n ń ṣe oríṣiríṣi tẹ́ bá sọ pé ẹ lè ṣe pé kò ṣeé ṣe ẹ mú sùúrù o ẹ lè ṣe o ó wà lọ́wọ́ yín a dẹ̀ máa fi bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn a máa fi hàn yín mú sùúrù ẹ jẹ́ ká kọ́kọ́ gbólé ìtọ́nà à ń bọ̀ lórí yẹn àbọ̀ wa bá lọ́rọ̀ yẹn sà gómìnà ó kíá.
ẹni tó wà nítorí pé kájálé ọ̀gá náà ni so inú wa máa dùn officially kẹ́ fi aṣọ yín àkàṣọ tẹ ni wọ́n fi jábàálẹ̀ àwọn obìnrin yẹn ṣé ẹ lè mú wa lọ síbi tó wà ẹ jẹ́ ká lọ bí. ó yá ṣẹ́ṣẹ́rì bí ẹ gbogbo ilé iṣẹ́ ń lọ tàbá iṣẹ́ inú ká iṣẹ́ gbangba eléyìí ṣe pé bí awọ́ríyọ̀ ní nínú gúrùpù ní pílàfọ́ọ̀mù ẹ̀já jáde ṣiṣẹ́ ṣé wọn aṣọ tí wọ́n fi jábàálẹ̀ wọn rí aṣọ ẹ̀jẹ̀ rè ẹ̀mẹ́ ti rẹ́jẹ̀ ẹ ti rí Yorùbá nation ló gbé ṣe ń bọ̀ o ṣe rí bẹ́ẹ̀ kọ̀tọ́ fúlàní ṣe mọ́jú lẹ̀ mo ní ẹ o. mo rò pé náà mẹ́ta ni wọ́n jábàálẹ̀ wọn. ọ̀nà ọ̀kan ti káṣọ lọ. àwọn sisi méjì àgbàlagbà obìnrin. ṣe rí náà ẹ jẹ́ kí n ẹ kàn pè wọ́n tán sisi náà. mélòó sisi méjì. wọ́n jábàálẹ̀ wọn bẹ́ẹ̀ni àti àgbàlagbà ẹ̀yọ̀ kan ọmọ bíi 15 to 16 years. àwọn ọmọ ṣé 15 wọ́n kó àwọn náà lọ ni. wọn ò kó wọn lọ àwọn yẹn. wọ́n kọ́ rípa àwọn yẹn. ọmọ bàbá mi. so òun lẹ ti gbọ́ yẹn o ìdí tá a ṣe gbé ètò wá nìyẹn o n ta ṣe gbé ètò wá nìyẹn o ta ṣe gbé kalẹ̀ o àwa fẹ́ wá wo ohun tí gómìnà wa máa ṣe a fẹ́ wá wò ó gbogbo ẹ̀yin èèyàn bóyá tó bá ṣe dé a máa tọ fóònù sí nkẹ́ bóyá tó bá ṣe dé kabẹ̀ sí ní kẹ́pẹ́ wọlé but a kò fẹ́ sọ̀rọ̀ kí n ṣe pé bóyá ọ̀rọ̀ sísọ ẹ rí i pé mi ì fẹ́ sábà ṣíṣe mo fẹ́ ká máa ṣe àmọ́ tá a máa ṣe ká ṣàṣe ń ṣókí torí ẹ wò 15-16 ọmọ mi ju àwọn ọmọ yẹn lọ mo lè ṣe ń wo àwọn mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ó dàgbẹ́ ìgbà àwọn fọwọ́ kan ọmọ mi ni omi fẹ́ máa bọ́ lójú mi pé àwọn Fúlàní wá sílẹ̀ wa àwọn tó sọ pé wọ́n fẹ́ wọ́n Nàìjíríà ṣé bí ara wọ́n Nàìjíríà wọn ni pé kọ́ máa bá fi tipátipá bá àwọn màmá wa lò àwọn obìnrin wa lò a lè gbà bẹ́ẹ̀ o alátikọ̀ gómìnà tí ọ̀ràn mi yé yín so torí náà gómìnà ọ̀rọ̀ wà ẹ jọ̀ọ́ ẹ láti ṣe àwọn àtúntò kan àwọn ìgbésẹ̀ kan wà láti dáàbò bo àwọn èèyàn wa iṣẹ́ tí ẹ gbà ní ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe gómìnà ó ti wá délẹ̀ báyìí ẹ jẹ́ kí ẹ wá adẹ̀ ń bí yín náà ni ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ìlú ọmọ ilẹ̀ Ogun State à ń bí yín pé kẹ́ dáàbò bo àwọn èèyàn wa a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ìyẹn ọjọ́ míì máa fi àmọ́ sìn ibi tọ́rọ̀ wà ń sìn kókó ọ̀rọ̀ ni pé wọ́n ṣe ń bá àwọn obìnrin wa lò pẹ̀lú tipátipá kò síbi ewu ni àwọn èèyàn wá wà mọ́ṣáláṣí ni o chọ́ọ̀ṣì ni o ọlọ́nà ni o lóko ni o níbikíbi iléèwé ni o ewu wà lóríṣiríṣi fáwọn èèyàn wa ẹ̀tọ́ yín dẹ̀ ni pé iṣẹ́ yín dẹ̀ ni pé kẹ́ dáàbò wá àfẹ́ rí àpẹẹrẹ àfẹ́ rí kọmíṣánná evidence yẹn òun lẹ ti rí yẹn ẹ jọ̀ọ́ àfẹ́ rí n tẹ́ máa ṣe àfẹ́ rí ìgbésẹ̀ tẹ́ máa gbé lórí ẹ̀ kọmíṣánná ẹ jọ̀ọ́ abẹ̀yìn ni àfẹ́ gbọ́ wọ́n sọ pé wọ́n ní ẹ láti ṣe iṣẹ́ yẹn kọmíṣánná ẹ lọ gbé evidence yẹn náà tábà níṣe ìlú tábà máa tún ìlú túnṣe gbogbo nǹkan báyìí la máa láti ṣe tọ́mi yẹn bẹ́ẹ̀ ni ó yẹ ká lọ sílé àwọn gọ́vnà àwọn kan sọ ń sìn pé ká lọ sílé àwọn gọ́vnà àwọn èèyàn ń sunkún ẹ wo mi. ó tó gẹ́ ẹ̀yin bàbá wa mo fẹ́ wá bi àwọn pásítọ̀ wa náà o ọ̀rọ̀ yìí ta báyìí náà gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín pásítọ̀ tẹ́ ń pera yín ní àlùfáà tẹ́ ń pera yín ní ìmáàmù òun ló ti délẹ̀ yìí o irú àwọn ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé láti dáàbò bo àwọn tó máa wá sí ilé ẹ̀sìn yín o à ń béèrè. Briefly, for my Igbo brothers, we are talking about this incidence of the rape in the church. We are basically now saying to people, to the pastors and the imams, what steps will you take in terms of security to protect people who are going to be coming to your church?
And we're asking the governor to start providing protections. And we're going to show the governor what steps he should take. But we're coming to that yet. But in the meantime, we're talking about the pastors and the imams who owns churches. They now have to protect the people who come into the church. Thank you very much. Guys, do bear with me. So, now, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, gbogbo àwọn GOs, àwọn daddy GOs, ẹ ǹlẹ́ o, ẹ káàsán sà, ẹ kí yín o, ẹ wò ó, Ọlọ́run ti bá wa ṣe, daddy GO, a máa fẹ́ràn church yìí, church ẹ̀ máa dára, ó dáa gan ni o, inú wa dùn, a dúpẹ́, àmọ́ ọ̀rọ̀ bíntì kan ni sà, ẹ jọ̀ọ́, irú ètò wo lẹ ní, àgbékalẹ̀ ètò wo lẹ ní láti dáàbò bo àwọn èèyàn, torí àti ní sí pé ìjọba àwọn ìjọba wọn ò dáàbò bo àwọn èèyàn. So àwọn tó máa ṣe church sìn aláti bẹ̀rẹ̀ sí ní pèsè bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo àwọn èèyàn tó máa ti wá sínú church yín. Kódà àti lọ àti bọ́ wọn láti gbéra ńlé lọ sí church láti rò lára ẹ o, torí ọ̀dọ̀ yín lẹ́fẹ̀ẹ́ wá láti fẹ́ gba ẹ̀sìn láti wá gbọ́ ẹ̀sìn àbí kílẹ̀ ní mo wí àyìn èèyàn ṣé ó pọ̀ jù? Ṣé ó pọ̀ jù? Mo kàn ń béèrè ni o, tí máa ń lọ ẹmọ kíkan wádìí ṣé ó pọ̀ jù tá à ń sọ, ẹ ṣáà bá wa máa tẹ ó kan tó bá ba mu, tó bá yẹ pé ó pọ̀ jù ni ẹ bá wa tẹ èjì. Mi ò rò pé ó pọ̀ jù sìn. Wọ́n bá àwọn obìnrin mẹ́ta lò ń wájú àwọn èèyàn ní gbangba níbi tí arábìnrin yìí dúró láàrin. Ẹ jẹ́ kí n fa padà sẹ́yìn kẹ́rí ibi tán bá wọn lò. Mo fẹ́ kẹ́ rí fúnra yín. Ẹ wò náà ibẹ̀ yẹn ṣe rí. Ibi tó ti gbé bá wọn lò nìyẹn o. Ṣe rí ògiri ló wà ń bẹ̀ yẹn. Ẹ rí pé ta gbangba ni. Ìwọ̀sí gbà náà fi lọ̀ wá o. Gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin kábíyèsí a kí yín o. A kí yín kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, ẹ jọ̀ọ́ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà irú nǹkan báyìí ó lè máa ṣẹlẹ̀ sáwọn àwọn èèyàn yín tí ẹ̀ ń darí wọn. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín náà. Mi ò rò pọ̀ jù láti sọ yẹn. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ èébú. Àwọn ò sí fún èébú. Ká yọ yẹn kúrò náà rọ̀. Ẹ̀yẹ ká jẹ́ mú yẹn kúrò náà rọ̀. A kàn ń sọ àwọn nǹkan kan tó ṣe pàtàkì lọ́rọ̀ mi yé yín. Àwọn ọba tán wà nítòsí ibẹ̀ yẹn, àwọn ní Aláké ni o, àwọn kábíyèsí o, àkíyèsà àdúpẹ́ lọ́wọ́ yín. N tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní wọ́n wá bá wa lọ́dọ̀ wa ni. Ǹjẹ́ àwa gbéra lọ sọ́dọ̀ wọn, lọ sí ilé wọn, lọ bá àwọn obìnrin wọn lò? Tẹ́ bá yẹ pé ẹ jẹ́ ká rí àpẹẹrẹ, ṣe bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa ni pé ká dìde tán, ká dúró tán fáwọn obìnrin, ká dúró bí ọkùnrin fáwọn obìnrin wa. Torí náà gbogbo ẹ̀yin àgbà wa, mo rọ̀ yín ni o, àbá mo mú wá. Àwọn àgbékalẹ̀ kan wà tẹ́ máa láti ṣe sà. Ọ̀rọ̀ yìí ti kọjá pé à ń sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ rọ gbogbo àwa ọmọ Yorùbá ń sìn. Mo rò pásìkò yẹn ti wá tó. Ní gbogbo ibikíbi tá a bá wà, ẹ jọ̀ọ́ nílé àgàgà wa tá wà ní tó ojú agbami ní tán pè ní Nàìjíríà yẹn, tá wà nínú tá fẹ́ kúrò nú ẹ̀. Àwa tá wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́ máa rọ gbogbo wa. Ẹ jẹ́ ká pe àwọn ẹgbẹ́ jọ, àwọn èèyàn ní abúlé ni o, ní oko ni o, ní ìgbèríko ni o, nílùú o. Ẹ pe àwọn èèyàn papọ̀ ká bẹ̀rẹ̀ sí ní dáàbò bo ara wa. Ká mọ àwọn tó ń jáde, àwọn tó ń bọ̀, ẹni tó máa wọlé, ẹni tó ń jáde. Torí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn ará bí yìí 10 million ló ń béèrè fún àlùfáà yẹn sìn. Ìjọba ò tí ì dá sí. Tíjọba ò bá dá sí, ó wá já sí pé àwa èèyàn láti dáàbò bo ara wa. A lè gbọ́kànlé ìjọba. Ara tàdé ń sọ fáwọn tó ń gba 5,000 naira. Ẹ̀yin tẹ́ lọ ń gba 5,000 naira, tẹ́ ń gbà po rẹ́ẹ̀sì, tẹ́ ń gbà po gàrí, tẹ́ ń gba iyọ̀, tẹ́ ń gba àǹkárá, tẹ́ ń gbà. Ńgbọ̀n bá wa ọlọ́mọdé àrí nǹkan burúkú, ńgbọ̀n bá wa dá yín lọ́nà tán gbé yín lọ. 10 million yẹn àwọn ẹbí yín náà máa wá. Tán bá dẹ̀ ní ìjọba ò ní pèsè ẹ o. Màá wá fẹ́ kẹ́ náà tí 5,000 naira tẹ́ gbà ń jọ sí. Pé ǹjẹ́ ẹ rí pé 5,000 naira yẹn pé ẹ̀tàn ló bá dé? Ǹjẹ́ ẹ rí pé àbí kílẹ̀ ní mo wí? Kílẹ̀ ní mo wí? Ẹ̀tàn ló bá dé. Ẹ̀tàn ni.
èèyàn ibi táwa ń sìn ẹ má dúró de èèyàn kọ́kọ́ pé ó ń bọ̀ láti ibì kan wá dáàbò bò yín o ẹ láti dúró papọ̀ gbogbo àwa ọmọ Yorùbá níbikíbi tá a bá wà ní àwọn ìlú kéékèèké àwọn abúlé kéékèèké ẹ pera yín jọ gbogbo ẹ̀yin ọkùnrin ẹ pera yín jọ ẹ pè pàdé gbogbo àwọn tó bá yẹ ti ní àwọn nǹkan ìbílẹ̀ tẹ́ tún lè lò ẹ ṣe ẹ wò ó ẹni tí ó bá wà láyé ẹni tó bá wà láyé ló lè ṣe nǹkan kan ibi táwa ń sìn ẹ jẹ́ ká kọ́kọ́ dáàbò bo ẹ̀mí wa náà àwọn obìnrin wa dẹ̀ ṣe pàtàkì nú ọ̀rọ̀ yìí torí ẹ̀ lọ́ ṣe kọjú sí wọn tí wọ́n fẹ́ gba ìlú àwọn obìnrin ibi orí àwọn obìnrin náà ti gbé ń bẹ̀rẹ̀ o tẹ́ ẹ̀ bá mọ̀ tí wọ́n fẹ́ gba ìlú mọ́ yín lọ́wọ́ wọ́n máa kọ́kọ́ ṣe àwọn obìnrin yín báṣabàṣa tí wọ́n máa lè ṣe wọ́n báṣabàṣa ibi tẹ́ ti gbé ń ṣe báyìí gbogbo ẹ̀ wọ́n á kàn kó gbogbo ẹ̀ lọ ni torí náà ẹ jẹ́ ká tètè ya jí o kò sáàríyànjiyàn sìn àwọn Fúlàní tí wọ́n ti wà láàrin wa mo máa tún fi àwòrán kan hàn wá àmọ́ kí n tó ṣe yẹn gómìnà ẹ jọ̀ọ́ o ẹ̀yin àti kọmíṣánná lẹ́ẹ̀kan sí wọ́n wà nínú àwòrán yìí ohun dà náà ok màá fi eléyìí síbẹ̀ yẹn màá wá fi gómìnà sí ẹsẹ̀gbẹ̀ mi báyìí mo ń bọ̀ ẹ ṣáà mú sùúrù fún mi so gómìnà ẹ jọ̀ọ́ o à ń retí yín o láti gbọ́ èsì ọ̀rọ̀ lọ́dọ̀ yín gómìnà ohun tó ń ṣẹlẹ̀ yìí kò dáa kò sunwọ̀n màá wá lọ sí ọ̀dọ̀ gómìnà kan tó ń gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì tó lè jẹ́ àpẹẹrẹ fún gómìnà wa tó ń lè pé bóyá ọwọ́ òun ọ̀n bò òun lọ́wọ́ ṣe kí ni àfẹ́gbọ́n yẹn ẹ jẹ́ ká lọ gbọ́ látọ̀dọ̀ gómìnà Ortom ń bọ̀ ẹ jẹ́ ń wá fún yín díẹ̀díẹ̀ báyìí náà ni á gbọ́ kò ṣe nǹkan kan eléyìí ń bọ̀ ṣé òun dà. ń bọ̀ ok máa ṣe báyìí ẹ jẹ́ n sáré ṣe báyìí báwo mo ṣe máa ṣe kíni yẹn náà 1 second ẹ fún mi ní ìṣẹ́jú kan yeah ok right ok mo ti mọ tí máa ṣe ẹ má bínú I need to do something quickly okay. The wait is finally over. Shen Yun returns to the stage with an all-new production filled with beauty. Sorry, I'm not bínú. Now. Okay, now. Ó fẹ́ kẹ́ wo kíní. Ṣé rí àwọn gómìnà máa sọ pé àwọn ò lè ṣe nǹkan kan. If you're between 40 and 65 in the UK without life insurance. So àwọn gómìnà máa sọ pé àwọn ò ní kankan, àwọn ò lè ṣe nǹkan kan. Ọwọ́ ó ti àwọn ìjọba ẹ gbọ́ nǹkan tí gómìnà Ortom tó máa sọ ń sìn ẹ máa gbọ́ so mo fẹ́ kẹ́ gbọ́ eléyìí ń bọ̀ now mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí gómìnà máa sọ ń sìn ẹ ká gbọ́ eléyìí sìn. And those that have been leading us, including the military, usually we say that the worst democratic government is better than a military government. That is what we used to say. But for the purpose of this APC-led government, I want to say that the worst military government we have had in Nigeria is better than this particular government led by APC. I've never seen anything like this. People who don't want you to tell them the truth, where you advise them, they try to twist things and tell the world that you're against them. Is it not democracy that we're practicing? So you can imagine, the entire country is divided along ethnic lines, along religious lines, and all that. What has he done about the so-called bandits? Has he written something to condemn the illegal weapons that the Fulanis, now called bandits, they may have called them Fulani terrorists? Exactly. Ṣé ń gbọ́ àwọn tó ń pè ní bandit Fulani terrorists èmi ti ń pè wọ́n ní Fulani terrorists láti jọ́ yìí torí Fulani terrorists ni wọ́n nǹkan tí gómìnà sọ
ǹjẹ́ a gbọ́ yẹn lẹ́nu àwọn gọ́vnà Dàpọ̀ Abíọ́dún àbáwọn tó kù? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ ṣeun. Has he written something to condemn what is going on in the entire country, where these people are carrying illegal weapons and are killing people, maiming people, raping people? And to my amazement, these Fulani terrorists were able to stand with these children, took video clips, snapped them, and posted it on social media. And they were carrying these prohibited weapons that even our police or even the army, I have not seen them carrying it. They did not even mask themselves. They displayed that level of impunity because they are being supported by the APC government. And then you're telling me that I should not do or amend a law. Ṣé ń gbọ́ gómìnà ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ fetí sí Thomas Onsin o màá fà sẹ́yìn díẹ̀ nsìn wọ́n sọ pé àwọn máa gbé òfin àwọn máa yí òfin padà láti lè jẹ́ kí àwọn lè ṣe táwọn fẹ́ ṣe. Àpẹẹrẹ ni mo mú wá o, àpẹẹrẹ là mú wá yìí o, àpẹẹrẹ ni o, àbá kì í ṣe pé apàṣẹ o àtó pàṣẹ, àbá la mú wá gómìnà ẹ jẹ́ máa gbọ́ o. Law to also empower our community volunteer guards with legal weapons. Ṣé ń gbọ́ gómìnà nǹkan tẹ́ lè ṣe wà o, ẹ lè yí òfin padà kẹ́ fún àwọn ọdẹ wa ní agbára láti lè ní ìbọn tí wọ́n ti ní ìwé tí àṣẹ yẹn máa fún wọn ní agbára láti lè lò license, official license. So kẹ́ má sọ sí pé ọwọ́ yín bò gómìnà ẹgbẹ́ yín rèé o ọ̀tọ̀ òun lẹ̀ ń wò yìí ohun tóun kì í ṣe pé ó sọ ara tí mo sọ pé sísọ ti kọjá ṣíṣe òun ń ṣe ó ń ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún sísọ ti kọjá ṣíṣe ni gómìnà ń ṣe. Mo dẹ̀ kí gọ́vnà Ortom fún iṣẹ́ tó ń ṣe fáwọn èèyàn wọn. Ìyẹn náà ń pè ní kéèyàn dúró tẹ́bẹ́yìn ló sọ pé ẹ fẹ́ di ńgbà tẹ́ gba ipò ẹni ẹ máa tọ́jú ẹ máa dáàbò bo àwọn èèyàn. Ẹ sá gbogbo ipá tẹ̀lé sà gómìnà ẹ sá gbogbo ipá ẹ̀. Ǹjẹ́ ìbéèrè táwa ní fún yín sìn sẹ́yìn sá gbogbo ipá tẹ̀lé sà ń sìn gómìnà? A kàn béèrè ni o. Àbá ni mo mú wá o, àbá la mú wá. Mo ń bọ̀ o. So. I did not talk of illegal weapons, with legal weapons. Wọ́n ní pé àwọn ò lọ́wọ́ sí pé káwọn èèyàn lo àwọn ìbọn tẹ́ pé wọ́n fàyàwọ́. Ìbọn tí wọ́n gbé wọlé pẹ̀lú òfin ẹ ní agbára yẹn láti ṣe o gómìnà. Agbára yẹn wà lọ́wọ́ yín. Òun ni gómìnà Ortom ṣe báyìí o, ó ti ṣe. Kò sáàríyànjiyàn. Kò sí ibi pé bóyá kinní kan gbogbo gómìnà gẹ̀dẹ̀ ni gbogbo gómìnà ilẹ̀ Yorùbá dẹ̀ ní kinní ìwà àtàbá báyìí. À ń retí ìgbésẹ̀ tẹ́yìn náà máa gbé lórí ẹ̀. À ń wò bóyá ẹ máa gbé ìgbésẹ̀ tí gọ́vnà Ortom gbé láti bẹ̀rẹ̀ sí ní dáàbò bo àwọn èèyàn kó máa lo ìbọn tó ní àṣẹ lórí tí ìjọba ìlú kọ̀ọ̀kan máa gbé àṣẹ lẹ̀ pé àwọn fún yín láṣẹ láti bẹ̀rẹ̀ sí ní dáàbò àwọn èèyàn pẹ̀lú ìbọn pẹ̀lú àṣẹ. Eléyìí tẹ́ sọ pé ìkèjọba gbogbo yẹn ti kọjá. Ẹ kọ́ àwọn aláwọ̀ èèyàn ńlẹ̀ wa tán lè ṣe kínní. Àwọn Fúlàní wọ́n fún àwọn Fúlàní ní ìbọn. Máa fi àwòrán kan tún fi hàn yín sí tó bá ṣe díẹ̀. Àmọ́ ó kàn mẹ́nu bà eléyìí ni. Kọmíṣánná ẹ̀yin náà o ẹ múra lẹ̀ o ẹ má ti jókòó tẹ ẹ jẹ́ ẹ má bínú. Ẹ̀yin náà ara tá à ń sọ nìyẹn. Ẹ̀yin náà ara iṣẹ́ tẹ máa ṣe ń sìn. Gómìnà tẹ bá gbọ́n ẹ̀yin àti kọmíṣánná ẹ wá àwọn ọlọ́dẹ tó da tó tẹ̀lé gbọ́kànlé tó mú ọ̀tẹ̀ mọ̀ pé wọ́n máa ṣiṣẹ́ ẹ̀ dáadáa. Irú àwọn tẹ máa gbà nìyẹn ẹ̀ dẹ̀ gbébọn fún wọn ìbọn tó lófin lórí ẹ̀. Ẹ wọ àbálámú wá a ti rí pé ọ̀rọ̀ tá à ń gbé kalẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ gómìnà
ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ torí ẹ̀ la ṣe ní pé ká kúkú mu wá sọ́dọ̀ yín àti gbìyànjú èmi kan ti try láti bá gómìnà tó kọjá Dàpọ̀ Amosun Amosun kan náà pé a gbìyànjú lórí ọ̀rọ̀ ti ilé ìwòsàn wọn ò tiẹ̀ dá wa lóhùn a pè nsìn ẹ̀yin náà lórí ọ̀rọ̀ ti títí o a pè a sọ̀rọ̀ a kọ a ṣe ẹ̀ tí gbà tẹ́ ẹ̀ rí wa a dẹ̀ ti gbọ́ ẹ̀ rí wa a ó ti yé wa a ti gbọ́ kí ni èwo ti wa kò kọ pé tala jẹ́ gangan àjẹ́ nǹkan kan rárá ó dẹ̀ dá bẹ́ẹ̀ àmọ́ tá à ń sọ sìn ìdáàbòbò àwọn èèyàn wa gbogbo wa ló jẹ́ ológun lápapọ̀ gómìnà rèé àpẹẹrẹ gómìnà yìí dẹ̀ ti fún yín lápẹẹrẹ ń tẹ́ máa ṣe ẹjọ́ ẹgbẹ́gbèsè yẹn àtẹ̀yìn o àti Mákindé o àti Akérédolú gbogbo yín pátápátá ẹ bẹ̀rẹ̀ sí ní gbègbèsè yẹn torí àwọn Fúlàní wọ́n ń pa wá lójoojúmọ́ àwọn tá a mọ̀ ń pẹ̀ là ń sọ àwọn kan wà tẹ́ pé wọ́n ń pa wọ́n dẹ̀ ń gbé wọn sínú kòtò tá a mọ̀ tí a mọ̀ tẹ́ bá yẹ kí mò ń purọ́ ní ẹja mi torí náà ẹ jẹ́ ká fetí sọ̀rọ̀ náà díẹ̀ sí ká máa tẹ̀lé ètò ìlú ẹ má bínú so ń dọ̀ ń bọ̀. Weapons. I did not talk of illegal weapons, with legal weapons. Yes. And you can imagine, the position of Benue State is very clear. Ẹ máa gbọ́ o. Ruga is very clear. On cattle colony is very clear. On open grazing, we have not hidden anything. We have said it openly, and we have a law in place. Wọ́n ti gbé òfin lẹ̀ lórí pé wọ́n fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹran wá sọ́dọ̀ wọn aláwọn wọn ò fẹ́ cattle colony o wọn ò fẹ́ grazing o wọ́n ti gbé òfin lẹ̀ kò ṣe pé bóyá wọ́n sọ pé tí wọ́n mi yé yín torí náà gbogbo ẹ̀yin gómìnà kì í ṣe gómìnà Dàpọ̀ Abíọ́dún nìkan gbogbo ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá ẹ̀yin náà ẹ múra ìgbésẹ̀ tí arákùnrin tí gómìnà ọ̀tọ̀ tán gbé yìí tí wọ́n gbé tán ọkọ̀ ti gbé òfin lẹ̀ tó fún wọn ní ẹ̀tọ́ láti lọ ra ìbọn pẹ̀lú àṣẹ ìlú wọn pé káwọn bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn tó máa dáàbò bo àwọn èèyàn níbọn yẹn a rò pé gbèsè yẹn ó ṣe pàtàkì kẹgbẹ́ gọ́vnà Dàpọ̀ Abíọ́dún à ń retí èsì yín lórí ẹ̀ ẹ lè má bá wa sọ̀rọ̀ àìjẹ́ kára pẹ̀rẹ̀ àti ẹ̀fẹ́ kẹ́ bá wa sọ kankan ẹ̀kàn ṣáà gbé gbèsè yẹn àwọn ò nílò láti gbé ẹ má wulẹ̀ sọ pé ẹ fẹ́ pè ń bá sọ nílò pé kẹ́ sọ̀rọ̀ ìgbésẹ̀ yẹn ni kẹ́ gbé kárí àpẹẹrẹ ẹ̀ kárí pé ẹ̀ ń dáàbò bo àwọn èèyàn ó ti tán àwọn ò nílò pé ẹ fẹ́ wálẹ̀ pé àwọn ò fẹ́ yẹn ẹni tó bá wà láyé ló lè sọ̀rọ̀ àfẹ́ káwọn èèyàn wà láyé kò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣeun so mo fẹ́ tí wọ́n á fi hàn yín màá dá ilé dúró bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ kí n mú lè tí ẹgbẹ́ kan sìn so màá wá tún wá fi ìkọ̀kọ̀ hàn yín tí mo rí lénìí tí wọ́n ṣe ẹ jẹ́ kí n wo ibi tí mo ti lè gbé yẹn jáde mo ń bọ̀ o ẹ kú jókòó mo kí gbogbo ilé mo kí gbogbo ọmọ Yorùbá ẹ má bínú tí ó ká mi lára ni mo ṣe ń sọ̀rọ̀ yìí pàmò àwọn ìgbésẹ̀ tá a fẹ́ máa gbé irú àwọn kan báyìí ni pé èmi fẹ́ ká máa sọ̀rọ̀ síbi tí tó yẹ ká sọ̀rọ̀ sí pé lágbájá ṣe kinní kan ẹ̀mí ò ráyè torí àwọn èèyàn bàbá ṣe ń sọ̀rọ̀ yẹn àwọn èèyàn àìmọye èèyàn ló ń pa lójoojúmọ́ àìmọye làwọn Fúlàní terrorist tó ń pè ní bandit ó yẹ kó ti prescribe wọn ìjọba ò prescribe wọn ẹ lè sọ pé ká wà nínú wọn Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ají o ẹ jẹ́ ají now mo fẹ́ ṣe ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ yẹn jáde má bínú mi fẹ́ mú àpẹẹrẹ tí mo fẹ́ sọ ní kẹ́ máa wo bí tí ìrẹ́jẹ yẹn ti wá dé mo rò pé ó ti wá dójú ẹ̀ báyìí o gbogbo ọmọ Yorùbá ó ti dójú ẹ̀ o máa fi kinní kan hàn yín tí má ti wá fi hàn yín màá wá ṣàlàyé torí tá a bá máa gbé nǹkan kalẹ̀ àgbékalẹ̀ ṣe pàtàkì bí èèyàn ṣe máa gbé nǹkan kalẹ̀ kó lè jẹ́ kí ọ̀rọ̀ ta fẹ́ sọ yẹn kó múnádóko díẹ̀ tó bí ìwé wájú yẹn wà so mò ń bọ̀ o kíní ọ̀hún wádà wọ́n ti màá tán fóònù ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá ti dé ìbò kan fẹ́ parí kíní náà ni àdèmà tó bá ṣe díẹ̀ sí màá dà sí ìbò torí àwọn kan wà lórí other platform tó fẹ́ kọ́ gbọ́n tá à ń sọ so ẹ má bínú
àwọn ara wa àwọn Igbo àwọn middle belt àwọn náà wà níbẹ̀ but mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ láàrin ara wa bẹ́ ṣe mọ̀ ká kọ́kọ́ sọ̀rọ̀ yìí ká sọ kúnnákúnná dáadáa báyìí ẹ ṣeun mo fẹ́ kẹ́ wo kíní yìí o ń bọ̀ mo fẹ́ kẹ́ wo kíní yìí ṣé ó ń dà ok màá mú ẹ jẹ́ kí n ṣe báyìí ẹ jẹ́ kí n ṣe báyìí màá fi kíní yẹn hàn yín màá wá ṣe báyìí eléyìí mo fẹ́ kẹ́ wo eléyìí ṣe rí tí mo wà níbí báyìí àwọn àmọ̀tẹ́kùn wọ́n mú àwọn Fúlàní ẹ wo gbogbo tó wà nílẹ̀ yìí ẹ wo ọ̀bẹ tó wà níbẹ̀ Sahara Reporters ló gbé jáde ẹ wo ọ̀bẹ tó wà nílẹ̀ ẹ jẹ́ kí n ka nǹkan tí wọ́n sọ wọ́n sọ pé àwọn àmọ̀tẹ́kùn ní Ondo State wọ́n dá ọkọ̀ kan dúró lọ́nà wọ́n wá rí 500 ọ̀bẹ àdá oríṣiríṣi wọ́n gbé sábẹ́ ìjókòó káwọn èèyàn máa mọ̀ àwọn tó ń mú rèé o ǹjẹ́ ẹ ṣàkíyèsí kankan pẹ̀lú bí wọ́n ṣe mú wọn ẹ ṣàkíyèsí kankan ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá ṣàkíyèsí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ ṣe ń wo àwòrán yẹn ǹjẹ́ ẹ ṣàkíyèsí kankan ẹ ṣàkíyèsí pé wọn ò fojú wọn hàn o wọn ò fojú wọn hàn o wọn ò fi ojú wọn hàn ẹ ṣàkíyèsí pé wọn ò fi ojú wọn hàn àmọ́ ńgbà tán lọ sílé olóyè Sunday Igboho tí wọ́n ba bẹ̀jẹ́ tí wọ́n pa àwọn èèyàn méjì wọ́n ti fòkú wọn lẹ̀ o kí náà ṣe náà gbé wọn sí ojú ayé tán fi ojú wọn hàn àmọ́ àwọn tí wọ́n gbé bọ̀ dání tí wọ́n mú tán bá àdá lọ́wọ́ ẹ̀ àdá 500 tẹ́ ń rí wọn ò fojú wọn hàn o ẹ mọ ibi tó wá tí wọ́n léwu jù ní ọ̀rọ̀ yìí tán bá fi wọ́n lẹ̀ wọ́n á tún lọ gbé gẹ́gẹ́ bí 500 bẹ́ẹ̀ àdá àtọ̀bẹ wọ́n á lọ gbé wá àwọn ò wá ní dá wọn mọ̀ láti tètè dá wọn dúró ẹ wá sọ pé ká wà nínú ìlú kan náà ẹ jọ ńgbà wo la máa jí mo kàn béèrè ní o ńgbà wo la máa jí ńgbà wo la máa jí gangan náà mo kàn ń béèrè ẹ wo àdá ẹ wo tán kólẹ̀ àti bọ́n àtòrí gbogbo sẹ́rí gbogbo ọ̀bọ̀n yìí sẹ́rí àwọn ọ̀bọ̀n tó wà níbàyìí wọ́n ń gbà lọ́wọ́ tàwa ní ilẹ̀ ní gúúsù wọ́n ń gbà lọ́wọ́ wa wọn ò jẹ́ káwa ní ìbọn lọ́wọ́ àmọ́ wọ́n ń jẹ́ káwọn báwo ń bọ́ lọ ti gbé ní gbogbo eléyìí wọ́n máa sọ pé káwọn máa kó àdá àbí ìbọn wọn á gbà lọ́wọ́ wa àmọ́ wọn 100 ẹjọ́ ta ló gbélé wọn lọ́wọ́ gbogbo èyí tẹ̀ ń sanwó Nàìjíríà ẹ wá wò ó gbogbo èyí tẹ̀ ń sanwó Nàìjíríà pátápátá ẹ wá wò léyìí o kẹ wá ṣàlàyé ẹ jọ a nílò ẹ láti dáhùn ìbéèrè yìí tẹ́ ẹ bá ti lè dáhùn ẹ jọ ẹ jẹ́ kí ẹ lọ ẹ má bínú irọ́ mi ní sọ torí inú ti ń bí mi mi dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ mo fẹ́ ká bára wa sọ̀rọ̀ ẹ̀mí ní sọ̀rọ̀ mi ẹ̀ máa ṣe é lọ́mọlúwàbí torí ó ń ká mi lára ni ẹ̀ dẹ̀ mọ̀ ìdí tó ṣe ń ká mi lára nítorí ṣe ń ká mi lára rèé nítorí ṣe ká mi lára nìyẹn. nítorí ṣe ń ká mi lára nìyẹn. torí àìtètè dá irú àwọn kan báyìí dúró ló gbé ló fún wọn ní ìgboyà tó fi ń bá àwọn obìnrin wa lò níwájú wa ní gbangba. wọ́n ní àìtètè mólè olè mólóko tó bí òwe wájú ẹ̀yìn ẹ̀gbà òun rèé o wọn ò fojú wọn hàn o ṣe ń rí kò sí àníyàn níbẹ̀ wọn ò fojú wọn hàn àmọ́ tó bá jẹ́ pé àwa ni a kàn sọ̀rọ̀ lásán ni o a sọ̀rọ̀ pé a dìde dúró fẹ̀tọ́ wa wọn á gbé wa sínú ìdè wọn á gbé wa sẹ́wọ̀n oṣù 3 láì gbé ìbọn àbí àdá dání o láì gbé Lady K
odindi oṣù mẹ́ta ó kéré jù lọ́ fi gbé sẹ́wọ̀n àtàwọn tó kù òkú àfà àti àdógàn dé níwọ̀n tí gbélẹ̀ bẹ́ẹ̀ wọn ò bá kankan lọ́wọ́ wọn o àmọ́ àwọn ará bíi ẹ jẹ́ kí wọ́n sọ kí ni kan fún yín bọ́n ṣe ń mú wọn yẹn tẹ́ bá lọ síbẹ̀ yẹn sí Kwara nsìn wọ́n ti fi wọ́n lẹ̀ o bọ́n ṣe mú wọn báyìí yẹn wọ́n ti fi wọ́n lẹ̀ o wọ́n á wá padà wọ́n tún máa gbé ìbọn míì wọ́n á tún lọ gbé àìmọye ìbọn àti àdá wọ́n á tún gbé wọlé pẹ̀lú ọkọ̀ míì eléyìí náà rí àìmọye ti kọjá eléyìí la rí àìmọye ti kọjá ẹ dẹ̀ ṣe ń sọ fún wa pé wọ́n Nàìjíríà ẹ ṣàlàyé eléyìí ẹ jọ ẹ ṣàlàyé ẹ mo máa wá sọ gbogbo eléyìí sí mo máa sọ léèbù ẹ má bínú torí àwọn ará wa àwọn Igbo àwọn Middle Belt tí wọ́n wà pẹ̀lú wa wọ́n máa ń darapọ̀ mẹ́tò wa mo dẹ̀ fẹ́ kí wọ́n rí pé a fi ìfẹ́ bá wọn náà sọ̀rọ̀ so ẹ má bínú mo máa sọ ní èdè Gẹ̀ẹ́sì sìn ẹ ṣeun ẹ kú àdúrótì a máa gbé ètò a lè máa in fact máa fi fún nọ́mbà lẹ̀ ẹ lè pe wọlé ẹ jẹ́ kí sáré check bóyá fóònù yẹn ti ẹ jẹ́ kí màá kàn sáré sọ ọ́ ní ṣókí bọ́ ẹ lè pe wọlé ẹ jẹ́ kí sáré check kí lè sọ pé ó wọlé dáadáa mo ń bọ̀ o so but tá a bá máa sọ̀rọ̀ ẹjọ́ ẹ jẹ́ ká ṣe é ní ṣókí àfẹ́ ọ̀rọ̀ tó gùn lọ títí àwọn àbá tá lè fi gbé bá ṣe máa bẹ̀ sí ń dàbò ara wa ní ká sọ̀rọ̀ ń pẹ̀ ọ̀rọ̀ pa ń bínú àti nta ìgbésẹ̀ tá a máa gbé ni kí gbogbo wa máa sọ̀rọ̀ lórí ẹ̀ sìn ká dẹ̀ máa bẹ̀ sí ní irú ipa wo la lè dá nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ àkànfẹ́ kakàn máa sọ̀rọ̀ pé gbogbo yẹn àsìkò yẹn ti lọ má bínú ń bọ̀ ó ń dà náà ok mo fẹ́ check nǹkan kan ni ok ń bọ̀ má bínú nǹkan fẹ́ check náà ni náà ok mo kàn fẹ́ check ni make sure pé ó wà ok. No, sorry. Okay, sorry. Ń bọ̀ o. Okay. Ń bọ̀. Ẹ fún mi 1 second o. Ń bọ̀. Bọ́n kí ni òun wá dà? Ẹ má bínú, ń bọ̀. Yeah. Hello. Okay. So that put you wọlé nsìn mo kàn fẹ́ check ni. So yes, ẹ lè pè wọlé lórí sí nọ́mbà yẹn sìn. Mo kàn fẹ́ check nǹkan kan make sure pé wọlé náà you know. Ń bọ̀. Yeah, okay. So ẹ lè pè nọ́mbà ìtẹ́ bá fẹ́ pè wọlé nsìn. So mo kàn check ẹ náà you know. Now we're going to speak in English. Thank you very much to my Igbo and Middle Belt brothers and everybody else who don't speak Yoruba very well. This evening we have to talk about the issue of the rape of the 2 young girls and 1 lady in the church in Ogun State. I forget the name of the location, but it's definitely happened in Ogun State. And what we were basically doing was to bring to the attention of the governor and the commissioner of Ogun State that 3 women were raped, 2 young girls, 2 underage girls, 15, 16-year-olds were raped by Fulani terrorists in the grounds, in the church, in this place, in the space that you see, on the floor that you see in the church grounds, in front of everybody. And we want the commissioner to take possession of this evidence. You can see there's blood of the rape of those girls there. That's evidence.
And see, that's a ripped cloth. What you see there is ripped. It's a ripped gown, a ripped prayer gown that they ripped from the body of the girls. And they had to escape. They ran away, and we are expecting them to go and get those girls tested and treated and get some psychological help, because to be raped openly and in front of everybody, I mean, that is a psychological damage. So we want the governor and the commissioner of police to get involved in this. They need to publicize this. They need to hold a press conference about this. This is what they should do. So we talked about that at great length, and we explained the need for the government, the governor, to take action. And we then mentioned the fact that Governor Otom has now amended the legislation that would allow him to authorize people, train people who are not police but who are people of the state, to protect the citizens in the absence of the failure of the government, the Fulani government, who are protecting Fulani terrorists, in protecting Benuans. He has now taken the right decision, in my opinion, to now give guns, legal guns, not illegal guns, legal guns, and that's very important phrasing, legal guns, to people of Benue to protect themselves legally. And we are expecting, and we suggest that other southern governors, southwestern and southern governors, should emulate what Governor Otom has done. So that's in a nutshell what we spoke about earlier on. Then we proceeded to talk about the issue of the injustice of every time that we are arrested as southerners, our faces are shown that we committed a crime. But here we have, and usually it's only because we speak. We talk about self-determination, we peacefully protest, and we are arrested and we are accused of being secessionist. But here we have Fulani men arrested in Kwara State with knives, 500 knives, under the seat of a car, of a truck. For every one of the trucks that you stop, believe you me, 50 to 100 has already gone past. But with this one, 500, all of them with pellets and guns, everything, going southwards. But the key thing is, if you look, all of these men, their faces are not shown. And I can guarantee you, but if you were to go back there now, they've already been released because they are Fulani men. What that means is that they can go back and do the same thing again. This is the injustice. Those of you talking about one Nigeria, this is what we mean. When you talk about one Nigeria, you are putting us in danger, and yourself and your families. That is the plain fact. You are putting yourselves and your family in danger. Because whilst you are talking about one Nigeria, the one Nigeria that they're talking about does not include you. They want to exterminate Southerners. That is why they are refusing to proscribe Boko Haram and Fulani terrorists. They are refusing to proscribe Fulani terrorists because they know if they do, it halts their attempt to wipe us off the face of the earth. So that's where we stood. I hope that made some sense to sort of give you a quick synopsis of what we spoke about. I know it's a quick, idea of what we spoke about. But as Southerners, one of the things we need to do is to engage and encourage each other and along. But at this time, I want to say to people, tomorrow Ninas will be doing a live broadcast. I'll be there. Join us in Ninas. If you haven't signed up with Ninas or signed the petition, go and do so. As Southerners, Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination, Ninas. Join us, join them, and sign the petition. The killings, the picture here speaks volumes. Here we have men that have got the evidence of the crime they committed is behind them, but they won't show your face. They won't show their face. But we are speaking about self-determination with no guns, no knives, just talking about our right to self-determination. And we are called everything under the sun. We are called
secessionists, we are called killers, we are called troublemakers. What do you call this? When somebody 500 weapons, is that not causing trouble? Is that not causing trouble? So anyway, that's my take on things. I don't know if you do want to call in, you could call in on 447399 580606. Let me just check if that number is going across the screen. Oh, sorry, I didn't put it across the screen, of course. So you wouldn't do that. Now, let me just do something. So I'll put the number on there. I just realized I thought I had the number there, but it wasn't there. Let me get the 1 second, please. No wonder I didn't get the number. So I didn't get a call. So where we are now? Here we are. Am I in the right place? Yes. Okay. Now, 1 second, please. So please do call 447399 580606. Sorry, 447399 580606. Now let me give you the call number. I'll type it into the thing. So if you want to call in, so for a few minutes, keep it brief. We don't want to talk for too long. 2 minutes. And I want, if you're going to call in, call about your commitment to the struggle to get Yoruba Nation, Igbo Nation, Middle Belt Nation. Talk about the plans, how we can do that. Don't get into emotion. We need to strip emotion away from this. We got to talk about plans. Let's talk about how we are going to get ourselves out of this situation collectively. And, focus on encouraging our people in their towns, in the villages, and to begin to defend themselves. We have a right to defend ourselves. So that's what I would like to hear from you if you're calling in. Let me just put the number down. So we will, and you can speak in either language. So I wanted to just state that. So here we are. So it's on Oduduwa TV radio, and it's on the screen as well. So let me put it on Citizen AY as well. So if you do want to call in and you want to make it 1 or 2 suggestions, but keep it brief. It's really one of the things we need to discipline ourselves, and myself included. You see, we are great talkers. We're very good at talking, and you know why? You know why we are good at talking? And listening to talking for hours on end. Many of us in the churches and the mosque, you grew up with that. That's what we grew up around us. You would go to grandma. I know I went to church with grandma every Sunday, and we would go from about 8 or 9 o'clock in the morning. We're in the church. We wouldn't leave until about 4 o'clock. I would be in Sunday school with my brothers, and then grandma would be in the sitting down, and then we will come home between 3 and 4 every Sunday. Those who go to the mosque, likewise. So when you grow up as a child around people talking, guess what? You're going to talk. You're going to talk. Go and look. If you don't take my word for it, go on. How many churches? How many of you have gone to churches and mosques? How many? Many of us. We all are familiar with going to the church or to the mosque, learning KU or something, or you're learning Sunday school, something. And over time, you become used to that. So we talk. We can talk for 5 hours straight. All of us, we are good at it because that's what we've been trained to do. We grew up with talking. A lot of talking, very little action. A lot of talking, very little action. We need to flip that. We have to flip that. Little talk, lots of action. Little talk, lots of action. So we need to start. I want to limit myself to no more than I am never doing a 3-hour show again. I can't. Very, very rare to be in a situation where I'm doing a 3-hour show. Because I want you to, that time, each and every one of you can use to push forward our call, our clamor for Yoruba Nation in other ways. We need to be able to do that. It's very, very, very important. So I hope what I'm saying makes sense. So I'm all for, yes, we can talk, but I've just told you now. We've grown up around talking. We've grown up. That is why we are very good at talking. Because you go to the church and you watch them talk. And that's why you will have great orators in terms of church. That's why do you think we have many pastors who are great orators?
Because that's what we grew up with. And imams. Pastor Ochofa, this and that and this, because you all sat down and you watched it. And then we ourselves, of course, some of us, we talk. So when we do shows, when I do my shows from here on, if you call in, to the point, say what you need to say, remove the emotions. We want the message, the key message, so that people can act on that message. It's very important. We haven't got time. The rape of young girls is something that is causing me sleepless nights. Southerners. And just contrast that. Contrast the rape with, no, I'll leave it. Contrast the rape. I want a better, the other picture. Sorry, let me just get the other picture. 1 second. No, I'll leave that there. I'll leave it there. Contrast the rape, yeah, with these guys free to carry guns. And those, and I doubt if the governor will ever be able to lay hands on the people that did the rape. And they are still asking for 10 million for the pastor. They are asking for 10 million for the pastor. So, I mean, if we do want to call, fine, call. But please be very, very clear that we need a lot of action. Talking is not what we need now. And we need to change our mindset from just talkers to doers. We need to change our mindset from talkers to doers. And what I mean by doers, find something that is absolutely the point, deliver it, and act upon it. Act upon it. Don't just say, okay, this. Action is what we need. And it doesn't have to be much. It could just be simple as sharing the broadcast. It could be simple as calling somebody back home, giving them this information. It could be simple as getting them to set up a vigilante group in your hometown. That is action. Because when you get them to set up a vigilante group, it means that you sleep easy at night because you know that they've taken the action. You've encouraged them to take the action they need to take to set up a vigilante group. So those are the kind of actions that we are looking at. We're looking at those kind of thinking whereby we could talk. I could tell you, I'm a good talker. We could talk and we could, yes, and you can talk and we can exchange and you can have a great time talking. But what are we trying to achieve? What is the goal? What is the goal? What is the goal? Focus on the goal. Less talking, more action. Focus on the action to get us closer to that goal. What is key is for us to collectively begin to think in that way. The churches and the mosques, I'm telling you, I don't mean any offense in this. I'm telling you the straight, honest truth, as far as I can see it. They've trained us to believe that by talking, we are doing something because we've seen our parents and grandparents do that. I lived it. I'm not just talking. I lived this. I lived this. My grandma had some illness and things. They went to church, they prayed and everything. She stood up. Oh, yes, she believed in it. After a few days, it was back to normal. But nobody could tell her. And I couldn't. I saw this. And this was something I knew back in my teens. All the way. And I will never forget. But I couldn't tell her. So I know what I'm saying. So please, just let's all, So I would encourage us all. Let us all encourage each other. Action. I mean, she's a very dear woman to me. When I think about my grandma, I feel very fuzzy in my heart. She's a woman I really, really love. She taught me the language. She taught me that language. Till today, I just love her. I just love her. Everything I am today in terms of my
Yoruba, my being proud of my history is down to my grandma. Those times I spent with her, they're precious. They're precious, precious, precious moments. When I think back to it, I understand things so much. And I'm so grateful. May her soul rest in peace. She died many, many years ago. But I thank you, Grandma. I thank you. I thank you so much. I thank you, thank you, thank you. Your grandson, thanks you. And you will always be, your special lady. Thank you. So now, but what I'm saying is this, I want us to just really be focused on where we're going. I'm conscious now it's about over an hour. So I might wrap up. If I don't hear any calls from anybody, that's okay. We don't have to call. I'd rather nobody calls, but take action. And you will see the action. So if you can get somebody in your village, if you get, or your town or somewhere to take action about protecting themselves so that they start having a network of people protecting right now from today, I'm happy with that. Because that means that by having the discussion, it's led to an action. What I don't want to do is to talk, and we just talk, and we go, and then we come back again and do the same talk. Nothing is moved. We haven't moved forward. We need to change that mindset. And I believe, family, now with the churches being attacked and the mosques, nobody's safe in those places. I ask the question again. What are the churches and the mosques going to do in terms of security for people from now onwards? And it's not just one or two churches. The churches have to think about all of the churches in the areas, because if you're going to say, oh, my church is safe, then that is hypocritical. You have to think about the church all, because if you are going to believe in the word of God, that means that word of God means to encompass all the churches in your area. Likewise, the Muslims. So that is what plan do they have to secure people going to church to pray? Because the people, they were praying. Let me play it back to you. Don't take my word for it. Okay, somebody's calling me. Oh. Okay, somebody was calling now. Try and see if you can take that call. Okay. I don't know what happened. They dropped. Let me call that back again if I can. They may answer or not. Okay, they may. Oh, hello. You're live to Citizen AY on Oduduwa TV Radio. Hello, Ekale Mbeo. Hello. Hello, sir. Ekale. Etojo meta, ẹ má bínú. Ele. Yes, sir. Àwa nìyẹn. Ben, sir. Of course. Ẹ bá dá sí. Ẹ ṣeun. Yìí ó ti ń bomi tútù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn. Bẹ́ẹ̀ni. Because a kàn ń sọ̀rọ̀ lójoojúmọ́ náà ni kò release sí. Bẹ́ẹ̀ni. Much action on ground. Mo wo àwọn brothers wa kan tí wọ́n lọ sí church kan táwọn láwọn Fúlàní tí wọ́n attack. Bẹ́ẹ̀ni. Ó dàbí pé sáìdì Ogun State. Ogun State. Church yẹn wà. Bẹ́ẹ̀ni. Ní sáìdì ó dàbí pé Alámàlà Barracks. Bẹ́ẹ̀ni. So ẹ̀dẹ̀ wo nǹkan táwọn Fúlàní yẹn ṣe. Nǹkan tí mo kàn fẹ́ fà jáde ni pé àwọn kọ̀ọ̀kan tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ irú ìbọn táwọn Fúlàní yẹn gbé dání, gbogbo wọn ló gbé AK-47 dání. Ṣẹ́yìn rán. Then àwọn kan tún gbé ìbọn yàtọ̀ sí ìbọn. Bẹ́ẹ̀ni. Wọ́n tún gbé àwọn ìbọn tó jẹ́ pé they call them machine gun. Bẹ́ẹ̀ni. Tó máa ń jẹ́ bíi tó máa ń ní chain of tó máa ń ní you have different type of machine guns. Bẹ́ẹ̀ni. You have light machine guns. You have heavy machine guns. Bẹ́ẹ̀ni. So ilé tí wọ́n ló gbé chain mọ́ra yẹn machine gun ló gbé dání. Ṣẹ́yìn rán. Then wọ́n ní kan lára wọn ó tún gbé ìbọn tó ní telescope dání which is like àwọn sniper. Bẹ́ẹ̀ni. Ṣẹ́yìn rán. Ẹ̀yin náà ẹ try láti máa imagine irú ìbọn tó wà lọ́wọ́ àwọn ọ̀gbẹ́ni yìí. It is. It's very very terrible. Kò dẹ̀ sí nǹkan kan lọ́wọ́ àwa. Bẹ́ẹ̀ni. Àwọn sọ̀rọ̀ lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ni. Tàdé ń bá sọ̀rọ̀ wọn already. Bẹ́ẹ̀ni. Wọ́n ti infiltrate gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Igbo.
Bẹ́ẹ̀ni. wọ́n ti kó wọn káàkiri so they are not ready so nǹkan advice tẹ́mi kàn fẹ́ mú wá ni pé we might begin to we might have to change strategy. Bẹ́ẹ̀ni, I agree. Because our international communities are to support. Wọ́n support wa. Don't know gbogbo funding tá à ń ṣe here and there. If it's possible to get international lawyers láti institute a case against wọn by the time we start joining gbogbo àwọn ọ̀gá wọn àwọn ọ̀gá Fúlàní tó wà níjọba Buhari tá a join wọn in cases tá lọ sí International Criminal Court of Justice tá lọ file cases against wọn tá lè mention orúkọ wọn. If we can get international lawyers in UK in Germany international lawyers. Tá a bá sanwó fáwọn yẹn wọ́n máa lè tọ́ wa sọ́nà dáadáa lórí báyé máa file case of genocide against Yoruba. Yes. Àwọn náà ti ń ṣe tiwọn. Yes. But particularly for Yoruba. Yes. We can do that. Yes. That would be a better one for us. Okay. So that by the time tí wọ́n bá ti rí pé àwọn ní kéèsì lọ́rùn. Bẹ́ẹ̀ni. They can pipe down. Not a bad idea. Ọgbọ́n tó dá nìyẹn. Nǹkan tẹ́mi rí nìyẹn because Bẹ́ẹ̀ni. the other option ni kí everybody náà kó hàm ara ẹ̀. Bẹ́ẹ̀ni. Lè defend ara wa. Bẹ́ẹ̀ni. Tabadẹ́ wò pé a fẹ́ hàm ara wa wọ́n máa send sójà wá bá wa ni. Irú eléyìí tí wọ́n ń ṣe ní Biafra. But ẹ jẹ́ ká wo àbá kan di tọ̀rọ̀ ti Governor Otom ó ti fún wọn ó ti amend law tó allow kẹ́ àwọn Benue kan bẹ̀ sí gbébọn dání àwọn vigilante wọn. Bọ̀jẹ̀ mọ̀ pé nǹkan tí mo sọ earlier náà ni ìbọn yàtọ̀ sí ìbọn. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá ní káwọn Benue máa gbébọn dání ṣé AK-47 náà wọ́n máa gbé dání àbí pump action because ẹ mọ̀ pé range ìbọn yàtọ̀. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá gbé AK-47 dání tẹ́yìn bá gbé pump action dání lè tó bá jìnnà sí yín òun sì máa shoot yín ẹ̀yin ò lè shoot ẹ̀ ọ̀tí tẹ́ bá tó súnmọ́ tẹ́ bá dẹ̀ ti súnmọ́ ẹ ti wà ní firing range ẹ̀ ní so gbogbo pump action yẹn kò rí close range ní pump action fi bẹ́ẹ̀ wọ̀ fún. Bẹ́ẹ̀ni. But ìbọn tí wọ́n ní àwọn ìbọn chain yẹn they are machine gun general purpose machine gun. Bẹ́ẹ̀ni. They go a longer distance. Very much more longer distance. Bẹ́ẹ̀ni. Yes, they go a much more longer distance. So lè dúró tó bá tẹ̀yàn bá gbé machine gun dání. Bẹ́ẹ̀ni. Gbé pump action dání. It's true. Ẹ ṣeun. Ẹ wo. Depending ní irú nǹkan tí legislation máa fún wọn láti ṣe pé okay ṣé káwọn náà lè gbé AK-47 tó bá dá gbogbo àwọn àmọ̀tẹ́kùn wa. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹ́ káwọn àmọ̀tẹ́kùn gan lè gbé ìbọn gidi. Náà jẹ́ àtọ̀. Náà jẹ́ so tẹ́ bá dẹ̀ ti di pé kìíní just like mo ṣe sọ tẹ́lẹ̀ yẹn wọ́n á sẹ́ndì sójà wá bá wa ní Bẹ́ẹ̀ni. they are not ready for that. No. Not ready for that because tó bá ti di pé ẹ̀yin náà ti ń gbé AK-47 wọ́n máa send sójà wá ni. So I think our best bet náà ni tá bá lè get international lawyers tá lè win favour from àwọn multinational countries tó máa assist wa. Bẹ́ẹ̀ni. Tá máa bẹ̀rẹ̀ sí mention names of people in this government tó support the genocide against the Yoruba people with documented evidence. Bẹ́ẹ̀ni. Tá bá dẹ̀ file case yẹn Bẹ́ẹ̀ni. bóyá ó máa lè kọ́wọ́ wọn báṣọ. Not a bad idea. Ẹ ṣeun gan ni sir. Ẹ ṣeun. Mi ò ní bèrè orúkọ yẹn on air because I don't want to. So good. But ẹ ṣeun mo ti ní anyway a tún máa sọ̀rọ̀ again. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Very constructive ideas. Ẹ ṣeun. Oda. Thanks. Bye. Wow, guys, that is exactly the kind of discussion we should be having. It's straight to the point. It's talking about ideas. It's talking about how we can get lawyers, international lawyers in. Now, yes, you can debate about the viability of it, but it's a plan. And it is something that we can do. So all of us now, I want us to all, ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ̀ sí ní mú irú àwọn àbá báyìí. Àbá tó máa jẹ́ pé ó máa múnádóko láti lè fi dáàbò bo àwọn èèyàn wa, láti lè fi dẹ́rùba ìjọba yìí, láti fi dá wọn dúró lọ́nà kan náà pé eléyìí tó ń ṣe yìí àfọwọ́ sí irú kan bẹ́ẹ̀ yẹn. So ẹni tó máa pè wọlé ẹjọ́ just good àwọn àbá tó dá báyìí ní kẹ́ máa irú nǹkan báyìí ní kẹ́ máa àgbékalẹ̀ yẹn ló ṣe pàtàkì. So ẹ ṣeun gan ni arákùnrin tó pè lẹ́ẹ̀kan mo dúpẹ́ lọ́wọ́ yín. So yeah, so those are the kind of things. So like I said, I want us all to just really bear that, be conscious. I'm conscious of the time. I don't want to sort of get too what's going on? Okay, sorry. Am I still there? Am I still live? Something looks a bit odd. Oh. Okay, am I still live? I think can you all see me? Because I think I've gone off there. Is it me?
I don't know. Let me just check. 1 second. Let me just check. I want to just check if I'm on air, because I think it seemed to have gone off. Let me just check. Are we still on air? I knew something happened. Yeah, something happened. Oh my goodness. So they took me off air. I don't know what happened. Okay, I'm still on Facebook. I'm still on YouTube. So I'm going to keep that going. But something happened on Facebook. Here at BOTB.com, we have 2 car winners every single week with over 180 brand new cars in the lineup that you can win, including the brand new Lamborghini Urus, plus £50,000. Here's a few reasons as to why I love it. The styling of this car is seriously aggressive, yet it is quite slippery because this can reach a top speed of nearly 200 miles an hour. It has serious power, 641 brake horsepower from this monster of a 4-litre V8 twin turbo. Just before I tell you how you can win one, here's how it sounds. Enter now at BOTB.com and you could be next week's winner. Yeah, they should, yes. They should kill criminals, yes. So we need a referendum, definitely. Look, I think, what's the time now? I think we should do this now for over an hour and a bit. I don't want to spend too long enough. And I want to talk to you. So I'm going to be bringing it to an end. Those of you who are on Facebook, thank you very much for joining. Sorry for the sudden abrupt break, but I wouldn't come back on now because I'm going to leave it. Something happened. I'm not quite sure what. And I need to go and look at that. But and I want to talk to you. I'm going to be bringing it to an end. Those of you who are on Facebook, thank you very much for joining. So I wouldn't come back on now because I'm going to leave it. Something happened. I'm not quite sure what. And make sure go and look at that. But anyway, I'll keep that going. And I'm happy to play this game. And what I will do is I will play those of you and I think it's probably better if I do that. I will not come back on now because I'm going to leave it. What I'm going to do say is, if anybody, before I go now, I want to thank you. I want to say thank you. I think it's probably better if I do that. Now, because I'm going to leave it. What I'm going to do say is, if anybody, before I go now, I want to thank you. I want to say thank you. I think it's probably better if I do that. Now, what I'm going to do say is, if anybody, before I go now, I want to thank you. I want to say thank you. I think it's probably better if I do that. Now, what I'm going to do say is, before I go now, I want to thank you. I want to say thank you. I
Now, what I'm going to do is, before I go now, I want to make sure somebody goes on what I'm going to do is, oh, goodness me, I am sorry. Majesty and a powerful. Oh, God. Sorry about that. I don't know what happened there. Sorry. Yeah, there was a music going on there. Sorry. Something just came up. When it stops, I do apologize for that mix-up. So I've stopped it now. Thank you very much. Alagba John Taiwo, music and the other voices on the ground. Thank you so much. Sorry about that. It happened when the thing, and I was trying to find out what happened. So sorry about that. Apologies. But again, we're going to wrap it up now. We will wrap it up. I'm a duro like where torí mi ò fẹ́ kọjá mi ò fẹ́ ṣe wákàtí méjì lórí ètò mọ́ nsìn. I just want to kakọ̀ ṣe ní ṣókí. Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge tó tó bí ìwé wájú ẹ̀yìn àgbà. Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge. A nílùú jù báyìí lọ. A ti máa padà wá ná. But ẹ jọ̀ọ́ ẹ fi tó gbogbo àwọn èèyàn wa létí pé láti sìn yín lọ o. Ohun tó ṣe pàtàkì jù lọ o. Ẹ má dúró de pé àwọn kan máa wá dáàbò bò yín. Gbogbo aráàlú níbi tẹ́ wà ẹ sowọ́pọ̀ ẹ bẹ̀ sí ń dáàbò bo ara yín o. Ẹ má dúró pé ìjọba kan ń bọ̀ níbì kan ẹ̀yàn kan ń bọ̀ láti òkè ẹ̀yẹ tètè gbégbèsè kẹbẹ̀ sí ń dá òbọ̀ ara yín ẹ pé ìpàdé láàrin gbogbo àwọn géńdé àtàwọn ọlọ́dẹ kẹ ṣe ìpàdé yẹn kẹbẹ̀ sí ní ẹni tó ń wọlé ẹni tó ń jáde kẹ mọ̀ torí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀nà máa jáde nǹkan burúkú gbogbo àwọn obìnrin wa adẹ̀ láti pèsè ìdáàbòbò fún wọn torí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ kò bọ́ sí rárá ni tó ẹ ṣeun gan ni ẹ ṣeun adúpẹ́ John Taiwo mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe tètè sọ fún mi pa ti jẹ́ pa torí yẹn ẹ ṣeun mo dúpẹ́ gan ẹ má bínú mo tọrọ gáfàrà lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹ̀rá tẹ darapọ̀ mọ́ wa tẹ́ ń gbọ́ ètò pé orin yẹn wọlé mi tètè rí mi tètè gbọ́ ẹ má bínú tó àní ju báyìí lọ a tún máa padà wá ná bọ̀gá àmọ́ bá ṣe sọ iṣẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo wa dẹ̀ ní kíní ìkàn gbogbo ọmọ Yorùbá pátápátá ní kíní ìkàn ẹ jẹ́ ká wá ọ̀nà tá a ṣe máa pèsè ìdáàbòbò fún àwọn obìnrin wa ẹ jẹ́ ká iṣẹ́ gbogbo wa ni àwọn gbogbo wa la ní màmá la níyàwó la ní àbúrò la obìnrin gbogbo wa la ní àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ ká rò ń pa tiwọn bá ìgbésẹ̀ wo la fẹ́ gbé láti dáàbòbò wọn ìyẹn ni ó jẹ gbogbo wa lógún báyìí o pẹ̀lú bá ṣe máa dé ilẹ̀ lérí ìyẹn Yorùbá nation ẹ̀ka gbòmìnira wa ní ojú báyìí lọ ẹ ṣeun gan ni ó dìgbà kan náà àtún máa rí yín bá láṣẹ Èdùmàrè ó ti ṣeéṣe fún wa òmìnira yà á tẹ̀ wá lọ́wọ́ ẹ jẹ́ ká túbọ̀ sowọ́pọ̀ láìpẹ́ à ń gbà á ní àdúrà àwọn ètò kan dẹ̀ ń lọ láti jẹ́ kí ó ṣeéṣe kí olóyè Sunday Igboho kó lè lọ gba ìwòsàn àmọ́ gbogbo wa náà ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ṣẹ́ lórí ọ̀rọ̀ òmìnira àní ojú báyìí lọ ẹ ṣeun gan ni ìdúwà kan náà ẹ ṣeun ká tó máa lọ ẹ jẹ́ kí n ká kọ orin ìbílẹ̀ ọ̀hún dà ẹ má bínú
Okay. Ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa. Whoops, lóde. ṣeun gan ilé ẹ̀kọ́ sí àti máa rí ń bá ó dìgbà kan náà àtúmọ̀ padà wá láìpẹ́ yìí ẹ ṣeun ó dàbọ̀.